mo máa tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní o ojú lérèfé abala lérèfé náà la gbà yọjú o ibo la yọjú sí o ẹ̀ ń retí pé ká mẹ́nu bà ọ̀rọ̀ ti bọ̀dá Wasiu ti bẹ̀bẹ̀ bá gbogbo òròyìn rẹ̀ nínú àkójọpọ̀ òròyìn lónìí ṣùgbọ́n ẹjẹ́ àfilẹ̀ ìbẹ̀rẹ̀ ilé ìsíríọ̀sì gan níbi tí arákùnrin tó ti ganu sí máìkì kan lára àwọn brigadier general tó ti rìtáyà níbi tó ti ń ṣe agbèfọ́ba fún àwọn Boko Haram mo níbi tí ayé dé yìí níbi tí gbogbo èèyàn ti mọ àṣírí kínní ó ní rárá kò rí bẹ́ẹ̀ ó ní ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kí wọ́n máa kó àwọn Boko Haram repentant kán máa tún ayé wọn ṣe ẹ mọ́ pa wọ́n mọ́ bẹ́ẹ̀ bá ti kó wọn lọ́nà gbogbo ẹ̀yin ológun wọ́n ti rìtáyà ní tiwọn o ara àwọn oúnjẹ bẹ́ẹ̀ ni pé mo mojú ìgàn ṣé ìsara wọn gan-an náà sọ wípé táwọn Boko Haram bá ti rìtáyà nígbà yẹn pé wọ́n lè di president lọ́jọ́ ọ̀la wọ́n lè di president Nàìjíríà ó sàtún ti ganu sí Mike ó ní kán wọ́n pa wọ́n mọ́ ó lóun ò fọwọ́ sí i ó lóun ò fẹsẹ̀ sí òun fi gbogbo ara sí pé kán mọ́ ṣe wọ́n bí ọba kán mọ́ gẹ̀ wọ́n bí ọmọ tuntun pé torí kì í ṣe ìmọ̀ wọn kì í ṣe wípé wọ́n mọ̀ rí tọwọ́ bọ́ sọ̀lọ̀ kì í ṣe pé wọ́n mọ̀ pààyàn wípé wọ́n kó sí wọn nínú ni ẹ̀mí Sátánì lòun ló wọ́n pé kí wọ́n fìfẹ́ hàn sí ẹ ti ń bínú èmi kàn mo sọ bẹ́ẹ̀ jẹ́ agbọ́lẹ́nu oníkàn ó dùn pọ̀n. Where do you stand on the rehabilitation of former Boko Haram members into society? I can understand the concern by, Nigerians, especially well-meaning Nigerians about this kind of initiative. But what I want you to understand is that we have to look at the circumstances that brought about some of these people being, in the Boko Haram terrorists or insurgent groups, so to speak. Some of them were, conscripted. Some of them were forced. If you could recall, way back at the onset of it, the village, they attacked villages and communities. They cut away valuables as well as able-bodied men and women, and they subject them to so many things. Some of them, they were made to fight. Some were foot soldiers, and so on. Some of them were performing menial duties against their wills and all the rest. So when you look at it from that perspective, that it is not everybody that subscribed to, the religious belief of the Boko Haram or the ideology, so to speak. They were there against their will. So due to concerted effort and, of course, appeal, they were made to understand that really there is life beyond the Boko Haram insurgency, and some of them decided to voluntarily lay down their arms or to come back. to come out. I could remember way back, I was even in the service in Burma and all the rest. Hence, that brought about the initiative of the Operation Safe Corridor that is, being carried out. And so far, about 3,200 have passed through the program, and with less than 1% recidivism, of the activities. And that goes a long way to speak volume about the success or otherwise of the program. However, just like any other thing, I think the impediment is that there is a communication gap. Communication gap in the sense that when you are confronted with security challenges of this magnitude, kinetic approach alone cannot solve the problem. Therefore, you have to have a combination of the carrot and stick. And part of this combination is what we are witnessing with the Operation Safe Corridor. Now, if you look at it, insurgency everywhere and terrorism, conflicts generally, hardly you resolve them, through, forceful means. Sometimes we end up at a negotiating table and all the rest of them. And we are having a unique way in the sense that in Nigeria we have an unprecedented number of these fighters that decided to renounce violence and voluntarily lay down their arms. And in fact, a part of the international convention, you cannot do, you cannot harm them. So, but I can understand the need for justice and all the rest. Hence, this process. So you should distinguish between those that are really hardcore, those that believe in the ideology of Boko Haram, and those that were conscripted. And those that were conscripted are those people that are undergoing this program thus far. And it's a rigorous program that it is not just the military, it's a combination of so many other stakeholders being brought on board as, medicals, development experts. mo lérò wípé retirement plan wọn toró lòun ti retire ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ ni wípé ibi tó retire sí nìyẹn torí wọ́n ròyìn iye tó ń kó fún wọn tó fi ń rehabilitate àwọn Boko Haram yìí ó sọ convention law fún wa ó ní wọn lè pa wọ́n ó ní non-kinetic nìkan fi ṣe ìgbà tó wà léṣe ológun mo rántí ẹ̀ dáadáa ó wà ní aṣọ léṣe ológun òun ló ń sọ lọ́jọ́ yẹn tán gbà wọ́n sínú rehabilitation wọ́n kó wọn wọ̀lú wípé wọ́n ti repent wípé nínú wọn lè di president lọ́la ẹni gangan ni Usman ni ṣùgbọ́n wọ́n ní ń jọ bí ẹni wípé wọ́n ààrẹ Tinubu ti ẹ̀fẹ́ kówó ọ̀fẹ́ owó ojú eégún ọ̀fẹ́ ṣe bàbá kérésì mọ́
pé ẹni tó bá máa rehabilitate kó rehabilitate bó lẹ́ ṣe ẹni tí ń pààyàn lẹ́wà ń sọ wípé wọ́n fagídí mú wọbẹ̀ kò sí nǹkan míì tó lè ṣe sáwọn nìkan nìyà ń jẹ́ àwọn ará àwa tí Yorùbá ò ṣe mọ́ kógun ja ìlú kẹ́ bá mọ̀ pé ká làwọn eléyìí ó tún bọ́ sójú agbágbé ó sójú rẹ̀ dáadáa ó yí kí kámẹ́rà gbé òun ẹjẹ́ á kò lórí ọ̀rọ̀ rẹ̀ kò ní ìtumọ̀. This pilot, she's attempt to kill him. Yes, 100%. Nobody, I don't want to hear anything. Assuming that, okay, we all accept that K1 is trying to prove stubborn, that he's trying to say, he's trying to hold the plane and the plane will not move. How possible a single man be holding the plane and the plane will not move? And which is you that you call yourself a pilot, you know that nobody can stop plane. So you guys are telling me now that no police in the airport to come and arrest the man. Ó ti ẹ̀ dá ibi tó bọ́rọ̀ dé wọn pé bọ́bọ́ yìí wọn pé kò sí nǹkan kan náà agbárí rẹ̀ o mo wọ́n gbádùn show rẹ̀ ṣùgbọ́n ilé tó sọ yìí kò sí nǹkan kan náà ọpọlọ rẹ̀ rárá nítorí ohun kan ti fẹ́ nu ara rẹ̀ kò bá Kwam1 ti bẹ̀bẹ̀ o ẹ sì gbọ́ fídíò tán fi bẹ̀bẹ̀ gangan analyse ẹ̀ dáadáa ń táwọn èèyàn tún fàyọ pé ń tẹ̀ ń sọ ìgan ẹ̀ ń kó bára yín sí pẹ̀lẹ́bẹ̀ tẹ́ tún wá bẹ̀ yìí ni ẹni dókítà yín ló sọ kinní kan sì ní kẹ́ ẹ mọ mi rí lórí show ẹ wo ọ̀rọ̀ pọ́n bẹ́ẹ̀ náà àkójọpọ̀ lẹ́yìn ti gbọ́ ṣùgbọ́n eléyìí tí ọ̀rọ̀ ti ń yanjú bọ̀ tó tún èsè fídíò jáde táìmù tí bọ̀dà ń bẹ̀bẹ̀ náà lélẹ̀ náà tún wá ń ta epo sí ẹ rí pé kò mọ̀gbọ́n wá rárá kò sì sí ọ̀rọ̀ òṣìṣẹ́ kó ń lẹ̀ Wasiu talk all the time tó bá ti mọ̀ ó sàfẹ́ gbèsè ra wọn lẹ́yìn wọ́n fẹ́ fi ṣe kakọ́s kò dẹ̀ ń wọ́ọ̀kì bẹ́ẹ̀ ẹni tó ń gbèsè lẹ́yìn ní ìsìn ti lọ bẹ̀bẹ̀ ó sì lọ bẹ̀bẹ̀ wọ́n ń wá tàmọ́ àtàwọn the lady want to buy ó fẹ́ pa kínní ni àbẹ́yàn fẹ́ parẹ́ ìwọ fúnra rẹ̀ ẹbí ní ọ̀rẹ́ ẹbí ọmọ olódò rẹ̀ lọ́rẹ́ rẹ̀ ní kánbọ̀ wọ́ọ̀kì visa lọ UK kò rí dánrú ẹ̀ wò kò lọ dánrú ẹ̀ wò wọ́n ti wo tán bá ní kó káwọ́ sókè lọ́ọ̀kan ìbọn táwọn àwọn national guide wọ́n bá súnmọ́ wọ́n ti rí ọlọ́ọ̀kan wọ́n ti rí as a potential terrorist wọ́n á máa nàbọ́ sí ọbọ̀ ni ìkànnì sí pé ọlọ́pàá àwọn mú pọ́npọ́ kọ́ ìbọn náà máa dún wájú plane tí wọ́n ti ń ṣe ọ ni wọ́n máa kìlọ̀ fún ọ ní wọ́n máa rédíò wọ́n máa fi sí loudspeaker pé ó yá káwọ́ ẹ̀ sókè bó o bá tètè dáhùn ṣé nígbà táwọn rí pé àwọn ọkùnrin tí wọ́n ń di bọ̀dá Wasiu mú tán ń ṣiṣẹ́ ní airport rí bọ́n ṣe ń bẹ̀bẹ̀ ni wọ́n bẹ̀ wọ́n ní náà wọ́n ń ṣagídí wọ́n bẹ̀ bọ̀dá Wasiu ni ká ló ti gbẹ́bẹ̀ ń sìn kò ní wà force láti wá mọ̀ sí apology sọnù àwọn èèyàn ní òdenu tẹ́ bá ti wà rí ní tí bọ̀dá Jídé ò ti tọ́jú sọ wọ́n ní ń tán ṣe yẹn terrorism act ni mo ní ìjà ò ní parí ẹ gbọ́dọ̀ ń dé ọ̀rọ̀ náà àkójọpọ̀ ọ̀rọ̀ yìí lónìí. In all these debates, Iyabo no talk. Now let me tell you the craziest part about this group. In everybody in this group, now only Iyabo they talk to Wunmi. And all of them no get access to Wunmi. Anything Wunmi say, now Iyabo they come post now. But we continue. Iyabo now responded. In order to stop the debate, Iyabo said, privately she has done it. Na Mohbad blood. When she said na Mohbad blood, I was like, okay, let's say they don't do it. They don't go do the test, na Mohbad get them. But she now said something. Mohbad mother and son were used for the test. Mohbad bastard for the mo wùlẹ̀ go back ẹjẹ́ àtẹ̀wájú àwa go back ń bí ẹjẹ́ ń fún yín lálàyé gbogbo ohun tó sọ ní gbogbo ohun tó ṣẹlẹ̀ update lórí ọ̀rọ̀ ti Mohbad ní Yorùbá ó ní gbogbo inú chat group chat tó ń wọ̀ lọ́wọ́ àṣírí tó ń rí ń bẹ̀ tí Ìyábọ̀ Òjó fi lọ petition ọlọ́pàá meanwhile Ìyábọ̀ Òjó ti update ó ní Ìyábọ̀ Òjó ti update Instagram ẹ̀ lónìí wípé ó ń sọ̀rọ̀ ó ń ṣe bí ẹni wípé agbára wà lọ́wọ́ ṣùgbọ́n lẹ́yìn ó wá ń bẹ àwọn tí very dark man sọ nìyẹn ọ̀rọ̀ rẹ̀ làwa ń sọ ó kẹ́ẹ̀lì mo fẹ́ kẹ́ gbọ́ ní Yorùbá dáadáa ó wá ní gbogbo ohun tóun rí àṣírí tó jẹyọnú WhatsApp group yẹn náà ni wípé ìyẹn tóun bóyá ó hàkí ẹ̀ ní bóyá èèyàn kan ló fún pé wọ́n ti ṣe test DNA fún ọmọ yẹn tí gbogbo ayé ń pariwo náà ń pùṣì gbogbo story jáde wípé bàbá Mohbad gan kì í ṣe òun ló bí Mohbad pé wọ́n ṣàṣọ oríṣiríṣi síbẹ̀ wípé wọ́n sì ti ṣe pé ọmọ Mohbad ni wọ́n wá níbo lẹ ti rí sample torí bẹ́yìn ó bá ṣe DNA lineage bàbá náà fi ń ṣe DNA kódà kó jẹ́ láàrin ọkọ àti ìyàwó gan bàbá Mohbad àti ìyá Mohbad kì í ṣe ẹ̀jẹ̀ ìyá Mohbad náà máa gbà ó
ẹ̀jẹ̀ bàbá náà máa gbà torí paternity náà fẹ́ mọ̀ wọn kì í sọ pé ọmọ wọn kì í ní ọmọ tó máa pe ọmọ lọ́mọ àlè ọkùnrin náà ń bá wí obìnrin ló lọ́mọ wọn yìí ṣe DNA torí obìnrin wọ́n fẹ́ mọ̀ pé àfi tó bá jẹ́ pé case rare case pé wọ́n jí ọmọ gbé náà bí o bá ti sí pé bóyá wọ́n jí ọmọ gbé wọ́n yìí ṣe DNA pé wọ́n fẹ́ mọ̀ ìyá ọmọ torí ìyá gan ló mọ ẹni tó bímọ fún the first DNA result ọ̀dọ̀ ìyá ló wà ìyá gangan lè sọ DNA result lẹ́nu ara rẹ̀ tó bá fẹ́ sòótọ́ àìsòótọ́ rẹ̀ ló máa ń mú àwọn èèyàn sọ àwọn èèyàn kó giri pé ẹja lọ hospital ẹja lọ láàbù bí ìyá ò bá sọ ìyá mẹ́ni tó bá ń sùn ìgbà míì náà sì rèé táwọn tó bá ìyá sùn bá ti pọ̀ jù tí ò mọ táìmù tí ta gangan ló bóun ṣe tó fi lóyún wọ́n lọ ṣe DNA lọ́rọ̀ kan wọ́n sá lọ ṣe DNA sample wọn náà wá gbà ó ní sample ìyá Mohbad àtọmọ náà gbà làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí VDM pé kò tán bí ò tán wọ́n lè lo tọmọ àti ìyá wọ́n lè lo ti ìyá bàbá náà pé ìyá bàbá náà ṣíà ní VDM bá gborí ẹ̀rọ ayélujára lọ mo wá ń bẹ gbogbo ẹ̀yin scientist ẹ̀yin onímọ̀ ẹ̀rọ ẹ̀yin dókítà tẹ̀ ẹ̀mọ̀jú ẹ gbọ́ wọ́n bá fẹ́ mọ paternity lineage ọmọ ẹgbẹ́ sọ́lẹ̀ torí wọ́n ní nǹkan kan jẹ́ Y chromosome nǹkan kan jẹ́ X chromosome wọ́n lọ́kùnrin wọ́n ní Y chromosome kì í change wọ́n lò nìkan ló wà fixed constant yẹ wọ́n ló constant wọ́n ní so tó bá jọmọ ọkùnrin lè fẹ́ mọ paternity ẹ̀ wọ́n ní ti ọkùnrin lineage bàbá rẹ̀ lẹ́ẹ̀lọ ní lọ sọ́dọ̀ ìyá rẹ̀ bí bàbá ọmọ gan ò bá sí mọ́ lọ sọ́dọ̀ bàbá rẹ̀ bí bàbá Mohbad náà ò bá sí mọ́ lọ sọ́dọ̀ bàbá tó bá wà mo ti ẹ̀gbọ́n tán ni wọ́n ń lo ọ̀nkú gan kó sá ti jọkùnrin torí Y chromosome kì í change eléyìí ló wá fàníyànjiyàn báyìí o látijọ́ yìí o àti pé kí ló dé tí wọ́n ṣe lọ sí ní bòńkẹ́lẹ́ ńgbà yẹn a ṣe inú chat yẹn náà ti ń push gbogbo narrative tán fi ń delay wa wọ́n delay wa lórí justice Mohbad o ṣùgbọ́n wọlé tí very dark man wá ń wú síta báyìí n tó wá ṣe mí ń kàyéfì pẹ̀lú bó ṣe bí Ìyábọ̀ Òjó ti lọ petition ẹ̀ báyìí very dark man sì ń lé ẹnu ó sì jáde nírọ̀lẹ́ ìwé pẹ́sẹ́ Ìyábọ̀ Òjó ó ń ṣe bíi gaiman lórí ẹ̀rọ ayélujára ó ń ṣe bí ẹni pé mímí kan ò lè mí òun ṣùgbọ́n lẹ́yìn ó wá ń bẹ̀bẹ̀ wọ́n láwọn retí ẹ̀ lẹ́kọ̀ọ́ mu ni ṣé Ìyábọ̀ Òjó wà á sá fún yín ni kú ìmọ̀dà fúnra rẹ̀ àwa ní ẹ̀ fún yín lọ́pdẹ́ẹ̀tì ni o mo fẹ́ kẹ́ ẹ mọ́ ṣe waste time wa èmi gan gbé kinní ìsórí ńgbà kan lórí Facebook ìgbòyà tí mo rí wípé oníkálukú kàn mú narrative jáde wọ́n sì ń dá gbogbo ẹ̀rú àwa amẹ́ntí ń wá justice mọ́ títí tá a fi dé ìkórìtà tá a dé yìí so Mohbad ọlọ́run àti Mohbad nìkan náà mọ ẹni tó ń jà fóun báyìí yóò ṣé bàbá rẹ̀ ń jà fún ṣé ìyá rẹ̀ ń jà fún sáà méjèèjì tán tó ń forí lura wọn sáà náà ń jà fún èmi ò mọ̀ ẹ̀yin ọmọ amòye question tí mi wá bí ni pé wọ́n bá máa ṣe DNA fọmọ torí nígbà tẹ́mi gan ó ṣe tọmọ mi èmi gangan ni tí mo invite ọmọ wá èmi gangan ni wọ́n ní rèé ṣe kì í ṣe yá bí bàbá òwà bá sí mọ́ sàn lè lo tìyá bóun náà ṣe fẹ́ rí Y chromosome tọkùnrin nínú tìyá só lè match ṣé ìyá náà ń gbé sóbìnrin máa gbé Y chromosome kiri ni bóun náà ṣe fẹ́ mọ̀. ó dá ohun ó mọ retí àbọ̀ yẹn jẹ́ ńlábọ̀ jẹ́ ní o lórí question tí mo béèrè jẹ́ wá lọ sọ́dọ̀ arákùnrin yìí ó mú tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ́ báláyọ̀yọ̀ wípé what a beautiful white wedding náà bá ní àyà bá ní ọ̀gá mi ẹni tó mọ̀ kú ìkànnú àwọn tó mọ̀ kú nínú plane crash Ghana mọ̀rẹ́ mo ní I honor you. All that I am, I give to you. And all that I have. lára mi bá bù máa sọ mo ní ìwọ lọ́nbó ló ṣe jẹ́ wọ́n ló wà lára àwọn tó kú nínú helicopter Ghana o wọ́n ló ṣe ṣe marriage on the 5th July mo ní lóṣù tó kọjá wọ́n ní kò tiẹ̀ tí ì pé oṣù kan tí ṣẹlẹ̀ yẹn fi ṣẹlẹ̀ àbí on the 5 oṣù náà ló ṣẹlẹ̀ o wọ́n ní gẹ́rẹ́gẹ́ oṣù kan tó ṣe wedding wọ́n lòun ló kú ló bọ́jọ́ ọlọ́jọ́ lọ o ó ti sọ ìyàwó dopó ọ̀sán gan láàrin oṣù kan síra wọn ṣé ológun yìí mọ̀ ní agbára o kò ní yálé yín o irú ìṣẹ̀lẹ̀ yín ni o
kò ní yálé tèmi náà. ó dá asúnsún láyé gbẹ ẹjẹ asún síwájú ẹjẹ adé ọ̀dọ̀ wáyẹ́ẹ̀kì níbi tí wọ́n ní wáyẹ́ẹ̀kì ti pohùn dà lẹ́yìn ìgbà tí àwọn abiyamọ tán pariwo lé wọn lórí wípé irú ìkàwó lẹ́yìn ẹ kó àwọn ọmọ rẹ̀ ṣe ẹ̀gzáàmù lóru ọ̀gànjọ́ ẹ wá mú rìsọ́ọ̀tì jáde tán ẹ wá ní 38% wọn na pass English àti maths nígbà tó jẹ́ pé inú òkùnkùn náà ti ṣe nígbà tó jẹ́ pé ọ̀sán kan òru kan lẹ yí kíní padà gbogbo ìwé táwọn ọmọ ti kàálẹ̀ gbogbo ibi tán ti fojú sí ọ̀nà gbàbẹ̀ mọ́ torí pé ẹ ní àwọn kan wọ́n fẹ́ yíwèé wọ́n fẹ́ yí question ṣebí àwọn ọmọ ní àbẹ́yìn tẹ́ ẹ̀ mójútó iṣẹ́ yín WAEC ti padà jáde o wọ́n ní 68 àbí 69 báyìí 69 ló pass mo ní táwọn ọmọ bá ti wá para wọn ń kọ́ ó dá ẹ bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú àkójọpọ̀ ròyìn mo láìkí mọ̀mọ́ yìí ó fi gbé ta ó wà lára àwọn tó jẹ́ káwọn ọmọ ìrí justice. ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìkún kábíkádé rẹ̀ ńlẹ̀ bó ti jẹ́ wípé gbogbo rògbòdìyàn rẹ̀ gbogbo ìlà ìlò ariwo rẹ̀ ti lọlẹ̀ díẹ̀ ṣùgbọ́n to set the record straight lórí ọ̀rọ̀ Charly Boy èmi náà gbọ́ rí ńgbà kan wọ́n ní Charly Boy yóò san owó ilé fún ọdún rẹpẹtẹ ní ilé tó gbé ń bẹ̀ yẹn wọ́n ló jẹ wọ́n ní kò lẹ́tọ̀ọ́ kan pé bẹ̀yẹn lórúkọ rẹ̀ mọ́ ni Yorùbá ẹ̀ ń bá ti ṣe Yorùbá dáràn. Number one, that bus stop was not officially Charly Boy bus stop. It was second Pedro bus stop. Now, this Pedro people is a big family in Lagos. When people started calling that place Charly Boy bus stop, they didn't even make any fuss about it. I also pointed out what happened in Anambra State, and nobody called it tribalism. Then I pointed the fact that other Yoruba streets, the other streets in Lagos that bore Yoruba names, were also changed to other names. So, why are you saying it is tribalistic? Then it is not constitutional. Now, let's move forward. Now, Charly Boy, I've watched several of his reactions online. He was interviewed by channels. He was asked if it was officially his whatever. He didn't say in that interview that it was officially, named after him. He didn't. He even claimed that he was the one who named the bus stop after himself. That's number one. Number two, Charly Boy claimed that he has contributed a lot in the community. He has done this, he has done that. But on that interview, Charly Boy could not tell us the specific things he has done for that community. Number one thing we should know is that when Charly Boy was renting a house on that, because he actually was renting the building where he started claiming to have a bus stop. He was actually renting the building. Now he's claiming to have contributed to that environment. The question we should ask him: how did you contribute to that community when you didn't pay house rent to the woman that built your landlady, who built that house for 7 years? Baba Charly Boy, you are over 70. You didn't pay house rent for 7 years until that woman used bank. I think she sold the house to a bank or so, and the bank now evicted you. So what kind of contribution was that? Number two, I said it in the video I made yesterday that my aunt, Egma Babami, has a house in front of National College, Bagada. So I know that Bariga area very well. I remember that from my family members who have lived with my aunts, and they know that place very well. None of them has nothing good to say about Charly Boy, except for the fact that he was always constituting a nuisance in that community. Number one, people will come there and come and make noise. People will drive bike anyhow. People will come there. Mama Shagbo. The fact that people will come there, they will come and some will wear clothes anyhow. He himself was a cross-dresser, would just dress anyhow. At times we wore half pants, half trouser. That was what you were in that community. Because you are claiming to have given scholarship. Now, nobody has been able to come out that you gave me scholarship. The tales you have been hearing from people who have lived in that area and who knew you when you were living there was that you were actually a nuisance in that area. So, now, this Pedro family, whatever bus stop was actually named after before it was changed to your name, they are a big family in Lagos. And I believe they have contributed more to Lagos than you have done. Oh no, let's go to ọ̀rọ̀ yẹn o eléyìí kì í sọ̀rọ̀ tribalism, kì í sọ̀rọ̀ my bigotry bó ti jẹ́ pé wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ sáwa tá à ń kóra wá kiri ńgbà náà tá wà lọ́dọ̀ Charly Boy àwa là ń múra bẹ́ẹ̀ oríṣiríṣi costume la máa dá lára ṣùgbọ́n èmi yìí wọ half pant o half pátákẹ̀ èmi yìí wọ ṣùgbọ́n lọ́rọ̀ kan òótọ́ ọ̀rọ̀ ni mọ̀mọ́ ìsọ torí gbogbo alágbọ́ sí kéèsì ńgbà yẹn pé tí báǹkì fi wá gbàbẹ̀ yẹn last tí Charly Boy fi kú ń bẹ̀ wọ́n ní tó fojú àwọn onílé rí ó náà lágbára ńgbà náà bàbá rẹ̀ wà ń pò ńgbà náà ó sì máa ń èèyàn so nídìí èyí Charly Boy
ní téèyàn bá ṣe wo àṣepamọ́ ló kù kò sáṣe gbé àríṣèṣì rèé ń àríkà bàbá règùn. ó yá lápá yẹbẹyẹbẹ níbo lẹ̀ ń lọ o ẹlẹ́sẹ̀ yẹbẹyẹbẹ níbo lẹ̀ ń rè alápá yẹbẹyẹbẹ níbo lẹ̀ ń lọ o ẹlẹ́sẹ̀ yẹbẹyẹbẹ ní. aya ní ká mọ̀ kọ́lé wo ní kí n kọ́ aya náà fẹ́ ṣàbòsí ó lóun lórin kan gbé sí mi létí aya mọ̀jẹ̀ akọ ó ní nǹkan o ẹ̀gbọ́n àyà ló lórí eléyìí kì í ṣe mi ó ní ọ̀tá mi ò ní yá fọ́kọ̀ akógẹdú ní ó kọ́ ọlọ́run akógẹdú ní ó kọ́ lẹ́sẹ̀ akóyọyọ ní ó kọ́ ọlọ́run èé àwa máa rìn báyìí ìtàmúrégé rìn báyìí àyà kí ló ń sọ ó dáa ọ̀tá mi ò ní yá fọ́kọ̀ ọ̀tá wa ò ní yá fọ́kọ̀ aeroplane ní ó kọ́ lẹ́sẹ̀ àyà ti kọ́ àbòsí ó ní aeroplane ni ó kọ lẹ́sẹ̀ apá aeroplane ni ó kọ lọ́rùn aeroplane ni ó gún lórí àwa máa rìn báyìí támúrégé rìn báyìí támúrégé rìn báyìí támúrégé rìn báyìí máa lọ mọ́tò irọ́ mọ́tò kọ̀ máa lọ aeroplane pínpín máa lọ aeroplane pínpín máa lọ aeroplane. àyà ti yà nǹkan sí mi lọ́rùn ó yá máa lọ aeroplane pínpín aeroplane eléyìí ò ṣe pínpín o ẹ ń bá wà wájú ẹ àwọn náà sì kọrin yẹn lóòótọ́ o ọ̀tá wa ò ní yá fọ́kọ̀ akóyọyọ ní ó kọ́ lẹ́sẹ̀ akógẹdú ní ó kọ́ lọ́rùn ó yá ẹ̀yin náà á fi mọ́tò akógẹdú hàn yín lọ́jọ́ sí kírù yẹn rè kọ́ yẹn lọ́rùn tó ń kógi àwa máa rìn báyìí ìtàmúrégé rìn báyìí ìtàmúrégé rìn pléènì ní bọ̀dá lọ dúró síwájú orin onímọ́tò náà wọ́n kọ mọ́tò náà fi kọrin ṣùgbọ́n pléènì ní reality tó ṣẹlẹ̀ sí yan tíọ́rì ní mọ́tò practical rẹ̀ ní pléènì ọlọ́run yọ bọ̀dá yẹn o ọlọ́run yọ wọ́n torí ń tẹ́ fi ń ṣeré kì í ṣe nǹkan kékeré o ṣùgbọ́n àwọn èèyàn ti wá gánú sí wọn ò tí sì kì í àbòsí ni mo ṣe débẹ̀ ẹ káàbọ̀ sórí ètò akẹ́ ọlọ́run àgẹ́ ọlọ́run àyàn ọlọ́run àṣesàdánkátà àṣe kábíyèsí o kábíyèsí wọ́n nìkan kábíyèsí wọn yòókù wọn kàn ń bọ́ jẹ́ wọ́n mú lára orúkọ rẹ̀ ni ìwọ nìkan ni kábíyèsí ẹ̀mọye kábíyèsí lóde ayé ní ìsìn tán bí ní tó bá ṣe èmi kábíyèsí kan ló gbẹ̀yìn létí ṣé wọ́n bí ni pé kí ló mú ọgbà ọmọ ìlú létí orúkọ wa rò ọlọ́run nìkan ni ó ṣe nǹkan tá a lè bí ó dá àwọn kí n káàbọ̀ sínú ètò lónìí ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé ibi tọ́mọdé tí mọ́ ọ̀wẹ̀ta tí ń bá gbà jẹun ibi tí ọlọ́run ti kó wa pọ̀ àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin àtonílé tàlejò tá ti ń kọ́ mọ́ lùbọ́ tá à ń fi ọgbọ́n wé ọgbọ́n tá à ń fi ìmọ̀ lu ìmọ̀ bẹ́ẹ̀ náà ni à ń fi ọwọ́ wé ọwọ́ kọ́wọ́ lè mọ́ nítorí wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ ẹ̀fẹ̀ àwọn bàbá wa wọ́n ti ní ká mọ́ gbọ́n gbogbo ohun tí àwọn àjèjì ń sọ pàápàá jùlọ Àsárì Dòkúbọ̀ ex militant yánmọ́yánmọ́ rádaràda tó ń ganu sí máìkì tó fẹ́ mọ́ pààrọ̀ ìtàn tó fẹ́ mọ́ ṣe pàṣípààrọ̀ ìtàn lẹ̀ wọ́n fẹ́ mọ́ kọ́ àwọn ọmọ Yorùbá ní ìtàn wọ́n ní ẹ jẹ́ ká mọ́ yẹ̀yẹ́ wọn gbogbo bí tó bá ti sọ ìtàn tí ì ṣe tiwa fún wa. ó dá o èmi náà ní bá yànnàná ó dá o ẹ jẹ́ sáré introduce ara mi in case àwọn tí wọ́n ṣe join ìgbà tán bá mọ̀ mi náà ń pè ní bá rìn gínìgínní tí kú mi àti kú yóò rìn gínìgínní ọlọ́run fún mi ń kí kan tí mo fi máa ń rin àwọn olólùfẹ́ wa ń gínìgínní àwọn náà ọlọ́run mú kí ilé àwọn náà lọ́wọ́ àwọn náà ní abala kan tí mo rìn wà ń gínìgínní ẹ̀yin náà tètè join membership èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnàná n ò sì mọ̀nà ṣùgbọ́n ọlọ́run ló fà ń lọ́wọ́ wípé mọ nìṣó ń bí èmi ò mọ mú ọrìn báyìí direction ibi tí mò ń mú ọ lọ rèé ọlọ́run sì jẹ́ òrí bẹ́ẹ̀ nítorí ẹ̀ lèmi náà ṣe máa gara nu ọlọ́run ìgbéraga sọ̀tọ̀ọ̀tọ̀ o ìgbéraga tèmi ń ṣe ìgbéraga wọ̀dà wà sí o ìgbéraga nínú ọlọ́run nítorí mo rí èèyàn fẹ̀yìn tì mo ń wo ọlọ́run lẹ́yìn mi mo wo wájú mo rí mo wọ̀ tún mo wo sí mo wá ní ìganu sí mo ganu sọ́dọ̀ ọlọ́run mo ganu sọ́dọ̀ Elédùà ṣùgbọ́n ìgbéra sánlẹ̀ kọ́ o èmi nìkan ni mò ń dá sí ìgbéraga síra mi o torí mo lọ́lọ́run adúpẹ́ à ń ṣe ìgbéraga fún ọ̀tá kò sí bọ́tà ṣe pọ̀ tó ó ṣègbéraga sí ìgbéraga ó ní mínì ó wà relative mínì ẹ̀ definition ẹ̀ wà relative
kọ́gà kí ọ̀tá mọ́ lé ọ kó wá wọn gara sí wípé ìwọ sórí bọ́wọ́ ọlọ́run mi ò bá ní bọ̀. Ìgbéraga táwa ní bí inú kì í ṣe ká mọ́ gbéraga sí èèyàn, irọ́ ìparun nìyẹn bá dé. Òun ló dífá fún bọ̀dà Wasiu nígbà tá a da ifá rẹ̀ ifá kí ni ìgbéraga náà? Ifá àparun. Ó dá ń bọ̀ lórí ẹ̀rọ wọn, a tún yànnà náà, a fẹ́ lójú díẹ̀ sí torí ó fẹ́ lójú kọjá bí tí ó fẹ́ ara rẹ̀ lójú dé báyìí o. Ẹ jẹ́ n kíra mi délẹ̀ tán. Ẹ lè pè mí ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àti òdodo torí sàn láàrin o. Ajẹnimu ni pẹ̀kọ̀rọ̀ èmi náà ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀. Mọ̀ bàn lọ́wọ́ sí ìròyìn ìdọ̀tí kó mọ̀ bá dọ̀tí rẹ̀. Mọ̀ bàn lọ́wọ́ sí ìròyìn fògànà olè ní mọ̀ fògànà tó bá lọ lé òun lé. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé fake news mọ̀ bàn lọ́wọ́ sí olè mẹ́hẹ̀ mo lè mẹ́hẹ̀ èèyàn mọ̀ rìn kò rí mọ́ mi àìsí ìsọ ọlọ́run nìkan ló pé àwọn èèyàn ò pé ṣùgbọ́n mọ̀ wá fi àìpé rẹ mọ̀ tún fi dá wàhálà síra rẹ lọ́rùn kó wá mọ̀ rí gbé ìròyìn irọ́ o bó bá ṣe mistake padà wá kó wá erase ẹ̀ torí òyìnbó tó ṣe pẹ́ńsù náà ló ṣe rè sá mọ̀ tìjú padà mọ̀ wá excuse fún àṣìṣe bó o bá ti rí pé o ṣe SORRY wá sọ sọ́rí mọ́ sì rí sọ sọ́rí ń bò ń kẹ́lẹ́ wá sọ níbi tó o ti ṣàṣìṣe ó rí wípé ó ń fi òótọ́ kọ́ra nù ó ṣòro ṣe lóòótọ́ sọ́rí ṣòro sọ ṣùgbọ́n sórí kì í díyàn kù ní máa ń lékún yàn ni. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà kanjú abẹ́ǹkù èmi náà ní ibà àlẹ̀ jẹ́lẹ̀ ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì àwọ̀ tẹ́nu àbùkù báyàn àbàyàn lórúkọ jẹ́ o ọlọ́run ò gbé ètò ìkalẹ̀ láti bàyàn lórúkọ jẹ́ àwa ìṣẹ́pè ń bí ṣùgbọ́n àmọ́ ojú abẹ́ǹkù gbogbo ọwọ́ ní ń ro wa. Bẹ́ẹ̀ náà ni à ń fi òtítọ́ àti òdodo a fi ń gbé ìròyìn wa kalẹ̀ a fi ń jọ ń kọ́mọ lùbọ́ àti dọmọpọ̀ mẹ́sì kò sónírọ́ ń bí onírọ́ tó bá wà àárín wa yóò dolódodo nítorí àwa ń fi òdodo à ń fi sójú iṣẹ́ à ń fi sójú ìṣe à ń kọ́ ni èèyàn gbọ́dọ̀ kọ́ ìwà òdodo ni ìṣe ó lè lọ pray fún ìwà òdodo ń ṣọ́ọ̀ṣì ìwọ Ọlọ́run jọ fún mi níwà òdodo bó bá tiẹ̀ wà pray fún tán ó nílò iṣẹ́ rẹ̀ náà wà á ṣiṣẹ́ tọ̀ ọ́ wà á máa ṣe nǹkan kan transparently sórí ìwọ tó o bá ti ń ṣe nǹkan pamọ́ tó ń fi nǹkan sínú òkùnkùn kì í ṣègbà tílẹ̀ bá ṣú o tó o fẹ́ káyé rí kì í ṣe secret ni mò ń sọ gbogbo èèyàn ni wọ́n ní secret o ṣùgbọ́n tó o bá ti ń borọ́ ti ń parọ́ nù ṣùgbọ́n tó o bá ti lè wá sọ níta gbangba kó o ṣe mistake kó o sì wá sọ níta gbangba o ti ń kọ́ra rẹ lóòótọ́ Ọlọ́run ó wà bọ̀ fọ́bálẹ̀ gbogbo àdúrà tó ti gbà pé wọ́n Ọlọ́run jọ fún mi ní agbára òtítọ́ àtòdodo yóò ṣe wà bọ̀dé ládé ó dá o ẹmọ́jà fún àkóṣòfò atótónu náà ni ká mọ́ preach ti mọ́ ńlá ṣùgbọ́n kó lè yẹ adélẹ̀dílẹ̀ náà nítorí ẹ̀ náà ṣe fi mí joyè bá gbé wọn débẹ̀ bus stop tá ń lọ lónìí lọ́kàn òjọ̀kan á gbé wa débẹ̀ bus stop gbogbo ilé ìtẹ́ wá rí inú abala lérèfé ayọjú lójú window ni o àwọn òun ayọjú lójú window aeroplane tí bọ̀dà Wasiu rè dádúró torí kó mọ́ lè dá wàhálà rẹ̀ alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn ẹja mọ́ tàbí tútù wájú kálí tẹ̀lẹ̀ tútù ẹja gbẹnu ọ̀nà wọlé ilé ìta ṣe lójú wíńdò tá a yọjú ó ti tó ẹja gbẹnu ọ̀nà báyìí ní tààràtààrà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ à ń lọ tààràtààrà sọ̀rọ̀ bọ̀dà Wasiu náà ní àjọ NCAA wọ́n ní wọ́n ti petition ìyẹn Nigeria Civil Aviation Authority wọ́n ní wọ́n ti petition IGP wípé arrest Wasiu Ayinde Marshal Kwam1 kórè ikọ̀ fújì fún wọn nínú àhámọ́ wọ́n ní arrest kẹ́ prosecute mo ló ti ẹ̀ dá bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà àwọn analyst ló sọ̀rọ̀ lánàá ṣùgbọ́n NCAA gan ló wá sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ náà ni àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú kan náà ti dá sí ẹni ta ni àwọn ADC wọ́n ní kọ́ mọ̀ dán ọgbọ eléyìí wọ́n ní kàn treat Wasiu gẹ́gẹ́ bí ìkan náà ọmọ Nàìjíríà tó lu òfin kàn sì ṣe kí ni kàn prosecute ẹ̀ bọ̀dà Jídé Òtítọ́jú náà ní TVC tẹ́ bá ti rí ọ̀rọ̀ tí bọ̀dà Jídé sọ wọ́n ní wà terrorist ní bọ̀dà Wasiu owó mo ló ti ẹ̀ dá wọ́n ti fẹ́ lójú wọ́n ní ká nílò òyìnbó ni wọ́n ní wọ́n á lò ó fẹ́ hijack plane ni ó fẹ́ hijack plane ni kí ló lọ dúró ó fẹ́ dá plane dúró the only thing náà kàn lè fi tó lè mọ́ fi le ni wípé bóyá kò ní weapon lọ́wọ́ wọ́n ní ìwà táwọn terrorist tó máa ń pe èèyàn terrorist àwọn èèyàn kan máa ń rò pé bóyá terrorist pé tó bá ti pa èèyàn nìkan àbí nǹkan kan terrorist tó bá fi lè terrorize odidi orílẹ̀-èdè wọ́n lódidi orílẹ̀-èdè ní bọ̀dà Wasiu terrorize ni
odidi orílẹ̀-èdè pàápàá jùlọ wọn fi ọ̀rọ̀ airport ṣeré nítorí wípé ojú ọ̀nà sí orílẹ̀-èdè ní airport gbogbo òlù ló ní ojú ọ̀nà àbáwọlé àbájáde wọ́n ní ojú ọ̀nà àti wọlé àti jáde ìtumọ̀ ẹ̀ náà ni wípé bí àwọn tó ń tìlú òkèèrè tán ti dé Nàìjíríà rí tán bá ń bọ̀ tán bá kọ́kọ́ rí ní airport ní bó ṣe rí ló máa jẹ́ kí wọ́n atẹ́gùn bẹ̀ ló máa fẹ́ sí wọn tán máa ṣe mọ bí ìlú gan ṣe rí ló fi dífá fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbọ́lẹ̀ òkèèrè ìròyìn sì rèé wọ́n ní ibi tí ọ̀rọ̀ máa dé ẹsẹ̀ ò ní débẹ̀ gbogbo ayé ló ti mọ bọ̀dá Wasiu internationally báyìí kì í sọ̀rọ̀ fújì nìkan náà fi mọ̀ wọ́n ti mọ̀ wọ́n ní terrorist náà sì ń fi kún wọ́n ní an alleged terrorist ilé ìpọ̀jù bọ̀dá yóò terror anybody wọ́n ní kí n gbẹnu mi sàn járe mo fẹ́ mọ gbèsè Yorùbá lẹ́yìn mo ní kéne wọ́n ní tó máa kà sí lóyìnbó nìyẹn kí ló ń ṣe mí tí mi ò fi jólẹ̀ ṣé mi ò wà expose ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà educated bẹ̀ wọ́n wà expose mo yà dákẹ́ nígbà tó ti fẹ́ mọ di insult àgbọ̀rọ̀ lẹ́nu bọ̀dà jíde ò ti tọ́jú gbogbo ayé ló mọ̀ ń rò pé bóyá TVC ò ti tọ́jú ẹ̀ mọ̀ wọ́n dáadáa ara àwọn ọ̀gá wa ni when it comes to journalism mo gbé fún wọn ní iṣẹ́ journalism mo gbé fún bọ̀dá yẹn ṣùgbọ́n àwọn náà wọ́n ṣe bákan nígbà míì ṣùgbọ́n lórí ti Wasiu yìí wọ́n sọ̀kòdòrò ọ̀rọ̀ àwọn gangan náà kanjú abẹ́ǹkò wípé agbésùnmọ̀mí terrorism ká ní irú Kánú yẹn Kánú tó ń jẹ́jọ́ lọ́wọ́ Nnamdi Kánú pé ó wà nínú ẹjọ́ ẹ̀ lára ẹ̀sùn tó fi kàn wípé ó kàn déédéé lọ dá plane dúró pé kán má bá ìbọn lọ́wọ́ ẹ̀ gan pé wọ́n máa lò lòdì sí i kì í gbé nǹkan tẹ́ ń fi ṣeré yìí kì í ṣe nǹkan kékeré wọ́n ní tán máa fojú Wasiu rí ní àwọn ìlú òkèèrè ẹ rò pé Nàìjíríà nìkan náà ti máa fi sí blacklist à ń bọ̀ ń bẹ́ẹ̀ kì í ṣe nǹkan kékeré o it's not a small and laughing matter mo ṣe ẹrù bèmí eléèbó gan ó lè jẹ́ àtẹ̀wájú ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ àfẹ́ lójú àmúbọ̀dà Àjídé wa wọ́n sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ àwọ̀ àtàrà ṣàṣà àdé ìròyìn kan tá a mú wá fún yín lánàá nípa Kwara níbìkan Kwara àbí ká sọ nínú abala sánáwọlé nínú abala àfipàkà láti sọ àwọn ọlọ́pàá ti ganu sí ìròyìn kan tó tún jà rìnrìn ní ìsìn táwọn èèyàn ń pariwo sí pàápàá jùlọ àwọn òbí lórí ọ̀rọ̀ WAEC wọ́n ní WAEC ti wọ wàhálà wọ́n ti wọ gbèsè mú ló ti ẹ̀dá táìmì this era ó yẹ kán máa sú àwọn àjọ ìjọba yìí ìgbà wo ni jamb sì ṣe tiẹ̀ kò sẹ́skíùsì tán wà ọlọ́run lọ́wọ́ àwọn èèyàn pariwo bẹ́ẹ̀ náà làwọn ọmọ ìkú bẹ́ẹ̀ ni àwọn ọmọ yẹn kú méjì àbí mẹ́ta mo gbọ́ kó kú nígbà tó gbọ́ rìsọ́ọ̀tì tán fóun tí jamb sí ẹ̀wà ní mistake wà ní ìsìn WAEC release result 38% náà pass English and Maths ẹ ti waste kádàrá àwọn ọmọ yìí náà ẹ wá padà dé ẹ wá ní glitches wà kò sí ní yẹ glitches èyí tí glitches tọwọ́ yín wá náà ẹ ní pass bẹ́ẹ̀ ṣe fẹ́lẹ̀ àwọn ọmọ yìí kì í ṣe pé ẹ̀yin lẹ fẹ́lẹ̀ wọn àwọn ọmọ yìí pass ẹ̀yin gangan ní failure ẹ̀yin lẹ fìdí rẹmi wọ́n ti sáré ti ojú òpó WAEC báyìí lórí ẹ̀rọ ayélujára kí ló dé ọmọ mi ń dúró wípé kóun apply fún admission nílẹ̀ òkèèrè wá ń ṣe yẹn bí ọkà ẹ̀ ń dá àwọn ọmọ ọlọ́mọláwọn aṣáàdúpẹ́ àti ìgbọ́pọ́mọ kankan kú orí ìgbé mọ́jèlèjẹ́ àgbọ̀ torí pápápá wọ́n ti sáré bọ́ta ṣùgbọ́n àwọn òbí fún wọn ní gbàgbós bẹ́ẹ̀ náà ni àwọn alẹ́nu lọ́rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ wọ́n tẹnu àbùkù bá WAEC mọ́ bá níṣẹ́ sí mọ́kàn ti ṣọ́ọ̀bù pa àbí dandan ni à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá kò mẹ́tàn á dé Rivers níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn àgbààgbà Rivers wọ́n ní wọ́n tún ti dìde o wọ́n ní wọ́n ti gbéná wojú ààrẹ Tinubu wípé ààrẹ Tinubu àwọn ti wo ṣe fún ẹ o ó ti tó ẹgẹ́ o ó ti fẹ́ mọ́ dà sí ju o ẹlẹ́ ti parí ìjà o ẹni ẹ̀ ti yanjú ọ̀rọ̀ o ẹ dá Fubara padà kẹ́ ẹ tó gbégbèsè pé ẹ fẹ́ conduct local government election kí lẹ́ ń fi pamọ́ fáwọn wọ́n gbogbo èèyàn olóṣèlú yìí ẹ bá àwọn èèyàn ń jẹ àwọn aráàlú lẹ́yìn fìyà jẹ kí ló dé náà eléyìí kì í sọ̀rọ̀ pé Fubara ló ń ti àwọn bínú sí Fubara gan àwọn bínú sí torí ó kàn padà dé lórí àwọn ti parí ìjà náà ni ṣùgbọ́n àwọn òróye pé ìpọ́n parí ìjà ṣe fẹ́ mọ fojú àwọn gbolẹ̀ ni ẹsẹ̀ fẹ́ mọ mú àwọn ní kíní àwọn ọmọ táwọn léṣe o àwọn mílítàǹtì
former militant ní ká pè wọ́n kì í tán lára ọmọ ọba kó wọ́n kú dànsákì kì í sì tánú gbá oṣù ká mọ̀ rí pọmọ lára ṣùgbọ́n àwọn náà kọ́kọ́ kọrin síwájú àwọn àgbààgbà ló sọ̀rọ̀ tẹ̀lé à ń bọ̀ ń bẹ̀ bóyá ẹni tó fẹ́ ṣẹlẹ̀ ní rivers kọ́lọ̀ mọ̀ jẹ́ kí ó jẹ́ páwọn gangan náà máa ba nǹkan jẹ́ ń bẹ̀ ó dábàá wá sí wá pọ̀ ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ olórí àjọ EFCC wọ́n ganu sí máìkì àníṣe ti ṣetán tẹ́ fẹ́ dárúkọ àwọn gómìnà 18 governors tẹ́ sọ wípé wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ àwọn former governors a mọ̀ pé ẹni tó bá sì wà lórí oyè immunity ìbò mo fẹ́ ní community ìbò àwọn gbé ìbò jálura àwọn nẹ́tíwọ̀kì ìbò ń bí kì í clear lọ́wọ́ kan wọ́n ní àwọn tó ń kọ́lé àkọ́pàtì àwọn tí àpòrán ti ìgbà kan náà tí mọ́ mi kọ́lé kan lákọ̀pàtì tí wọ́n ní kán rè wọ́n omi àdúrà kan síbẹ̀ kíní kan ni ò jẹ́ kán kọ́lé tán kíní kan ayé wa o ayé wa o lọ́rọ̀ kan wọ́n ní ẹ mọ̀ wulẹ̀ wá omi àdúrà wọ́n láwọn civil servants wọ́n náà ń kówó jẹ bẹ́ẹ̀ bá ti rí àwọn ilé tó pọ̀ lọ rẹpẹtẹ ọdún kan ọdún méjì ọdún mẹ́ta estate ní tọ́kọ lákọ̀pàtì wọ́n ní àwọn civil servant àwọn fẹ́ tójú bọlé wọn ẹran núrò àwọn tí gómìnà tẹ wá ń sọ ẹ̀ tí ẹ mọ̀ ṣe kan tán kẹ́ tó ṣe kan wọ́n ní rárá wọ́n láwọn kó irin papọ̀ sínú náà ni mo ní ó dáa á fún yín láàyè bó ṣẹ̀ṣẹ̀ ju bíi mélòó kan ẹ gànù sí máìkì ibi tá a ti wá ń lọ kákó ń bẹ̀ tán ní ọ̀gá DSS kan ti wá ṣẹ́wọ́ sí wa lèmi àṣàyà bá ṣe bí ẹni pé àárín wọ́n bá ní ó bọ̀ ẹ́ ìwọ ni mò ń pè ìwọ ẹ̀yin méjèèjì wà tààyà wọ́n ní bàbá ẹ pẹ́ ò kílẹ̀ wá kílẹ̀ béèrè wá fún wọ́n ní àwọn sá ti di former DSS kí ló dé tí àmọ́ ní ara ìsáfárá àṣà fún yín gbà tá a jẹ ẹ̀ ń bá jẹ gbè ní òkú gbì wọ́n ní àwọn fẹ́ pàkíyèsí wá sí nǹkan kan mo ní kílẹ̀ fẹ́ sọ wọ́n ní àbí mi ò ní gbọ́rọ̀ ara àwọn torí pé àwọn ti rìtáyà mo ní kéèyàn tó lè dórí oyè director ní DSS ibi tí intelligent Nàìjíríà intelligence gangan ibi tó sodo sí nìyẹn nǹkan àṣírí gbogbo national àṣírí ibi tó sodo sí nìyẹn bẹ́ẹ̀ ti gba ìkóríta ìkọjá rí ọ̀rọ̀ yé yín dáadáa ẹ máa wọn nǹkan kan tẹ́ ẹ̀ lè fẹnu ara yín sọ nígbà tẹ́ ẹ wà ń bẹ̀ ṣùgbọ́n ní ìsìn ayé ti gbà yín kí lẹ fẹ́ sọ fún wa ń bẹ̀ wọ́n ní 80% gbogbo ìpànìyàn ní o ètò ààbò tó mẹ́ẹ̀ Nàìjíríà wọ́n ní ọwọ́ olóṣèlú mo ní odidi 80% ẹ̀ tí ẹ sọ pé bóyá bíi 50% pé normally gbogbo ìlú ní irú nǹkan báyìí ti máa ń ṣẹlẹ̀ tí ò sì ní lọ́wọ́ olóṣèlú nú pé ẹni tẹ́ ń sọ ni wípé gbogbo Boko Haram ti ń pààyàn gbogbo bandit ti ń pààyàn èmi ni Túrjí Bello ní o èmi lè léètà àti ẹgbòrúkọ ẹ̀rí o pé wọ́n ṣe ń jiyàn gbé gbogbo Fúlàní dáran tá a bá kó owó ẹ̀ pọ̀ pé 80% béèyàn bá mọ̀ lọ ṣèdánwò tó bá gba 80 ó mọ̀ ti páàsì jù ó ti páàsì jù A+ ni ó ní wọ́n ní bó ṣe rí nìyẹn ṣé mo fẹ́ gbálàyé mo ní kò sá ìdarí àyájá lọ àyábá ní rọ ẹja fún wọn ní bó tẹ̀sí 2 minutes mo ló dáa half on 2 minutes. àbọ̀ ń bẹ́ẹ̀ wọ́n ganu sí máìkì yóò sì ṣe wá láǹfààní wípé àwọn olóṣèlú àwọn ni wọ́n wà ń di boko àwọn náà wà ń di gbogbo kínní wọ́n mọ̀ sí wọ́n fi ń ṣe divide and rule ní. ó lẹ́sẹ̀ wá mọ́ ṣòṣèlú mi náà ń wò náà ẹ̀wọ́ ilé tó ṣẹlẹ̀ ń bẹ́nu ẹ̀ wọ́n ṣe ń para wọn táwọn wọ́n sì tún bára wọn jàjà èmi làgbà ìwọ làgbà tẹríba fún mi èmi wà federal ìwọ wà state ó jẹ́ gómìnà lóòótọ́ ṣùgbọ́n èmi ni ó yẹ kí n jẹ́ bàbá ẹgbẹ́ ní ibẹ̀nu ẹ̀ wọ́n sì àwọn èèyàn sì ń para wọn lọ àwọn sì ń jàjà kẹ́ ẹ bá mọ̀ wípé bí nǹkan orú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ normally ó yẹ kí gbogbo èèyàn pa ó dàbí ọmọ ìyá méjì tí ń jà nínú ilé ni ṣùgbọ́n tí ìṣòro dé bá bàbá wọn tí bàbá wọn ké gbàjarì ń ta wípé àwọn kan wọ́n mọ̀ mọ́lẹ̀ ó yẹ káwọn ọmọ méjèèjì yẹn kan ṣe kí ni kan sáré kan rè dóòlà bàbá wọn ni tán bá padà dé kan kọ̀ntínú ìjà wọn ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rírú ẹ̀ tí bàbá pè fún ìrànlọ́wọ́ táwọn ọmọ yẹn ò dá lóhùn tán sì ń gà sí ìgà wọn lọ́wọ́ nù kú bàbá wọn tí bàbá wọn bá kú síta. à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la á tún wá tẹnu mọ́rọ̀ lórí ọ̀rọ̀ GMO ẹ kú àmójúbà GMO Nàìjíríà o ẹ sì kú aráfẹ́ra kó oúnjẹ rere tó lọ. pàṣípààrọ̀ náà ṣe kì í ṣe pé bóyá wọn fún yín lọ́pṣàn GMO torí wọ́n ti mọ̀ káyìí nígbà wọ́n á kó oúnjẹ gidi ńlẹ̀ ní tẹ́ẹ̀tì ẹ̀ ní rí síìdì gidi mọ́ ọ̀gáníìkì
òdì gbére ó ti di gbére fún oúnjẹ gidi Nàìjíríà. GMO kẹ́ lè gbà á wọn náà ti approve ẹ̀ Nàìjíríà ṣùgbọ́n wọ́n ló wà LD agbẹ́kanú wọn wá lánàá tó jẹ́ aláṣẹ àjọ NAFDAC òun ló sọ wípé GMO wà LD ṣùgbọ́n a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀wà a sọ díẹ̀ lórí ẹ̀ ọwọ́ yín ló wá kù sí báyìí àwa fẹ́ kí yín lọ ní o ọwọ́ yín ló kù sí ó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ìrora ń jẹ ní supermarket gbogbo ohun tó o bá lè gbìn àgbàdo tó o ti ń gbìn tẹ́lẹ̀ bó o bá sì ní síìdì ẹ̀ lé wọ́n dànù o tó o bá sì lè rí síìdì ọ̀gáníìkì rà àwọn àgbẹ̀ kan wà ní ìsìn àròkọ bọ́dúndé tó ń ṣe àwọn báwo kinní kan kinní ìyẹn ni ọmọ rà mọ́ gbin iṣu sínú àpò kódà kò jẹ́ ilé kọjú sí mi kọjú sí ọ ló ń gbé bẹ́ẹ̀ràn bá fi jẹ gbìn mí mọ́ gbin iṣu sínú àpò dọ̀ àwọn àpò Ghana bákó báàgì hùn ó ní bọ́n ṣe ń gbìn mọ́ gbin ẹ̀wà mọ́ gbin àwọn nǹkan kéékèèké àwọn ata tó bá tiẹ̀ wà jẹ́ pé òun lọ sọ́jà nígboro ayé nǹkan tó ń rà jẹ́ GMO ó lè máa fi ilé tí wọ́n gbìn tó jọ́ original ó lè máa fi lan tó ń jẹ díẹ̀díẹ̀ gbogbo tòmátò tó ń jẹ òní jẹ́ GMO ń wọ́n ló ní jẹ́ GMO ẹ̀rọ ògùn ẹ̀sìn o ṣùgbọ́n jọ o bá ti kófìrí àtàkùn tí spread dáadáa dé gbogbo ìlú òkè gbogbo àwọn àgbàdo tó sì máa ń tà lójú títì yẹn o bá ti rí kó o rà ìwọ náà máa dry àgbàdo den àyà ni kí n sọ fún yín wípé bẹ́ẹ̀ tí ẹ̀ ṣàgbẹ̀ èyí náà máa ra àwọn àgbàdo oko pamọ́ ẹ mọ́ fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun ẹ dry àwọn kan kẹ́ ẹ mọ́ ní sample sílé nítorí tí wọ́n bá gba original tọwọ́ yín ẹ ní lọ́sàn mọ́ o àlùpàídà ni ó kù yín kú o à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ̀rọ̀ lórí cowpea ẹ̀wà. ó dáa ní rí jù báyìí lọ́nu gbogbo àwọn ìròyìn sáná wọlé bẹ́ẹ̀ náà ni ìròyìn kan tá a gbé lánàá lórí ti ọba Aláàfin àti Ọ̀ọ̀ni pàápàá jùlọ ìkànnú àwọn ọmọ àlè tó sọ̀rọ̀ lánàá Asari Dokubo ex-militant tó náà ń gara ní ìsìn tó ti bá wọn olóṣèlú jẹ tó bá wọn mu tó náà rò pò ń lágbára tó wá ganu ó lanu pága wọn ní káwọ wọn Yorùbá kankan mọ́ dá lóhùn o mo ní ẹ jẹ́ káwa náà pàdé wa mọ́ pàtàn mọ́ ìwé kọ̀ọ̀kan ní jẹ́bẹ̀ táwọn fi ṣeré ńgbà táwa kékeré mẹ́músá pùdíkà náà ń pè botanical name ẹ̀ á ní pàtàn mọ́ ọkọ rẹ̀ ń bọ̀ pàtàn mọ́ ó bá la ìdílé báyìí bàbá ti fọwọ́ kan báyìí yóò pàdé fúnra ara rẹ̀ bá tún ti yá ó kàn fẹ́ dàbí ọ̀rọ̀ sunflower ni ibi tí òun bá ti wà mo máa ń yí sí girasole làwọn pè bí sunflower ibi tó òun bá ti ṣe sí ló máa yí sí so nídìí èyí wọ́n ní káwa náà yí síbi tó dáa ká yí síbi ìfẹ́ àwọn ọmọ Yorùbá wọ́n ní tá a bá ṣera wa lọ́kàn tá a ṣera wa lóṣùṣù ọ̀wọ̀ tá a kàn mọ́ fi ẹnu lásán kọ orin áńtẹ́ẹ̀mù wa wípé ká fi ìfẹ́ àti ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa èèyàn sì lè níṣọ̀kan láì nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ara yín ẹ̀ lè fìmọ̀ ṣọ̀kan wọ́n ní ká fi ìfẹ́ ṣáájú ìṣọ̀kan ó tẹ̀lé àwọn àjọ wá òmìnira. ó dà ní rí ìbá lọ́nu àkórí ìròyìn bá bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú gan-an á expand ẹ̀ ẹja wa lọ sínú abala tí wọ́n tẹ̀lé abẹ́lẹ̀ yín mọ̀mọ́ wa àwọn mọ̀mọ́ wa gangan wọ́n kára mọ́ abala yìí wọ́n mọ̀ bóyá èkó ni mo fẹ́ sọ bóyá ègùn ni ó yá o ẹja ṣe pọ̀ ìyá mi Anna Osu ìyá mi Grace Olùsù tó gbóyún pátápátá ẹja kórajọpọ̀ ẹja ṣe Mushin ẹja ṣe Olóòṣàsínú ẹ lè fi gbogbo àdúgbò yín orúkọ àdúgbò yín ẹ fi sí ẹ jẹ́ ká wá ṣe ẹwẹyẹ àfi ẹrẹ́rìn músẹ́ mọ́lẹ́jú identity wa DNA tí wá ń bí inú ẹ̀rín ni a gbọ́dọ̀ gbé sójú Ọlọ́run ní ó mójútó gbogbo wọ́rísì wa ṣùgbọ́n ayọ̀ làwa fi ń kọ́ tiẹ̀ bí bá fayọ̀ kọ́ tiẹ̀ náà ni mo ti fẹ́ kọ́ tiẹ̀ ó yá mo ti fẹ́ kọ́ tiẹ̀ àfi páàkà tó ti ya fọ́tò ayọ̀ wa lónìí àyà ti sáré print ẹ̀ jáde gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún picture jẹ́ ń wo fíìmù àyà ẹ wò fíìmù rẹ̀ àyà ti print ẹ̀ jáde á rántí fíìmù yìí negative and positive wọ́n rántí bàbá champion tá a máa fọ̀nú omi mo rí ibìkan tó jọ London bíi abẹ́yìn orí iná yẹn reflect sí láti fọ̀ àyà
Nínú òun bí tó ti rí nínú ilé ó dáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o nínú abala Sánáwọlé ìtòní wọ̀nyí yìí tẹ̀ ń béèrè fún píktọ̀ yín àti fọ píktọ̀ jáde ẹja sáré dé Kwara nínú ìròyìn kan tá a gbé lánàá wípé agbègbè kan Kwara di ahoro àwọn èèyàn ọbẹ̀ sá lọ àfi bá a ṣe rí táwọn ọlọ́pàá Kwara State wọ́n ti jẹ́ wa lábọ̀ wọ́n ní Bobby mọ́ bá wọn gbé ìròyìn fò gànà o wọ́n níbi tó ń sọ yìí ó béèrè lọ́wọ́ àwọn mo ráwọn ọ́fíìsà yín nínú fídíò yìí náà táàrí èèyàn rẹ̀ yẹ wọ́n ní kí n gbọ́n tó ṣẹlẹ̀ pé ká gbọ́ apá kejì mo ló dáa lẹ́yìn inú abala ìròyìn tí wá ń bì náà àìfárí apá kan dápá kan sí. Wọ́n ní ìlú kan wà tí wọ́n ń pè ní Gánmù àìlérì tá a sọ fún yín nípínlẹ̀ Kwara. Wọ́n ní àwọn ọlọ́pàá tó gbé ìbọn dání tí wọ́n yípo ìlú náà ká nínú fọ́nrán wọ́n ní ara àwọn ọlọ́pàá àwọn ní Kwara wọ́n lọ́dọ̀ àwọn náà ti wá. Wọ́n ní ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ náà ni wípé iléeṣẹ́ ọlọ́pàá Kwara ti gbọ́ mo fẹ́ sín ẹ mọ́ bínú reality so ti wá mo fẹ́ sín jáde wá sá lọ mọ́ gẹ̀dàmú ó bá ti ń kọ́ ti fídíò yìí wọ́n gẹ̀ sísìn dànù mo láìkí ẹ̀fẹ́ wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá Kwara wọ́n ní ìlú yẹn ò da oró gan mọ́ àlérí iléeṣẹ́ ọlọ́pàá Kwara ń fi dá yín lójú pé ìròyìn ò kájú ẹ̀ ní ìròyìn yẹn o wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ aburú kan wáyé ẹ̀wọ̀n ká o ẹ̀wọ̀n bá ń fòye gbé o lọ́jọ́ 21 oṣù kejì ọdún 2025 níbi tí àwọn agbébọn kan ti kọlu abúlé Gánmù tí wọ́n sì pa èèyàn 2 wọ́n jẹ́ àwọn 3 míì gbé lọ iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ìgbésẹ̀ lórí ìwà burúkú ìwà ìkàtàn owó ìwọ̀n tí ìrà àwọn 3 tán jí gbé àwọn 2 tán pa náà wọ́n ti dèrò lẹ̀ o wọ́n ti wọ̀ káàlẹ̀ o wọ́n wá sọ wọ́n ní ṣùgbọ́n láti gbà náà àlàáfíà ti padà síbẹ̀. Wọ́n ní àwọn tó lùgbàdì náà ń rìnrìn àjò láti Èkó lọ sí baba ńlá ni. ní táyà ọkọ̀ wọn tó jò ni wọ́n ń dúró ṣe ní Gánmù wọ́n ní kì í sára àwọn ọmọ Gánmù gan ni wàhálà dé bá wọn láwọn arìnrìn àjò àtọ̀rìn wà ní wọn níbi tí wọ́n ti ń tún táyà wọn ṣe ni àwọn agbébọn 5 tó ti dènà wọn tán sì jáde sí wọn. Ìkọlù náà ló fa ikú Alhaji Abdulrasaq ewé ńlá ọmọ abúlé Àjẹ́á àti Jimoh Audu láti Gánmù. Wọ́n ní pápápá ni àwọn ọlọ́pàá náà sì ṣe ìrànlọ́wọ́ fún wọn. Àtẹ̀jáde ọlọ́pàá sọ pé àwọn agbófinró tó wà nínú fídíò náà jẹ́ ikọ̀ tí ìjọba rán lọ síbẹ̀ láti rí pé àlàáfíà jọba kí wọ́n sì gba àwọn tí wọ́n jí gbé kalẹ̀ nínú ìgbèkùn. ṣé ẹ rí pé ọ̀rọ̀ ọlọ́pàá náà òye láàfin gbé. iléeṣẹ́ ọlọ́pàá Kwara ní òun yóò mú àwọn oníṣẹ́ ibi náà pẹ̀lú tẹ́ ẹ bá mú ẹjẹ́ àmọ́ ìgbà ilẹ̀ tó lẹ́nu ọ̀rọ̀ ilé tẹ́ ń sọ yìí ẹ̀yin náà ti fìdí ẹ̀ múlẹ̀ ní ìsìn pé ìkọlù wá ẹni tí Ṣàngó bá sì tójú ẹ̀ wọlé kò ní ibà ọba kò so ẹ wò ló bó ṣe dá páropáro ṣé kò tiẹ̀ kárí èèyàn ẹyọ kan Ọlọ́run ló mọ̀ ní ká ṣé ẹ rí mi wọ́n ṣàdúrà fẹ́ tó ṣẹ̀dá kámẹ́rà o ẹni tó ṣẹ̀dá kámẹ́rà bẹ́ẹ̀ bá wá fẹ́ wá já irọ́ ẹ̀ pátápátá ọ̀gá ọlọ́pàá àwọn ò lẹ́ ń parọ́ bẹ́ẹ̀ bá fẹ́ já irọ́ ẹ̀ pátápátá ẹ ṣe fídíò mi fúnra yín àwọn ọmọ yín náà kú rí wọn pẹ̀lú bọ̀tán gbé dání wọ́n mú kámẹ́rà jáde wọ́n ń ṣe fídíò ẹ bá wa ṣe fídíò míì ṣé ẹ rí òótọ́ lèèyàn fi máa lé irọ́ bẹ́ẹ̀ bá ṣe ẹ fi ránṣẹ́ sáwàá yìí àwa ó lò dá ìkan náà àwọn kọmíṣánná yín Kwara sí rèé ọ̀rẹ́ tèmi ni so ẹ fi ránṣẹ́ wọ́n ti ẹ̀ pé wọ́n bí pé ṣé ẹ ti ní fídíò ìlú tán ń sọ yìí ẹ bá wa ṣe fídíò àwọn èèyàn tó padà wọ̀lú ṣùgbọ́n wípé ẹ sọ fún agbẹnu fídíò yẹn tá a rí èmi ò rí ẹyẹ èmi ò rí èèyàn ṣùgbọ́n mo dúró ajá tí ń gbó àtàwọn adìyẹ àtàwọn ẹran tán ń lọ n ò rí èèyàn kan wọ́n tilẹ̀kùn mọ́ rí ni o wọ́n ṣe ó dá páropáro ó wá lè mọ́ ti ìdáwòrò àwọn èèyàn sì sá lọ ni wọ́n lè sá padà ṣùgbọ́n temporarily ń táwà rí inú fídíò yẹn àwòrò ni tá a rí ìtumọ̀ ọ̀rọ̀ ńgbà míì àwòrò la rí yẹn ó wá lè mọ́ jẹ́ permanent àwòrò wọ́n lè mọ́ ti ìsàkúrò lù ṣùgbọ́n fún ìgbà yẹn fún ẹnu ìgbà táwọn ọlọ́pàá yín fi rìn yẹn ó dá parolicious ni ẹjẹ́ á kó ń bẹ́ ẹjẹ́ á lọ sínú òrìn tí ó mọ̀ tẹ̀lé inú abala Sánáwọlé ilé ìtààmú mú gbọ́ ní ìsìn ẹjẹ́ á dé Ìbàdàn níbi tá a ti ń gbọ́ tí wọ́n ti ń sọ wípé àwọn ìyá lọ́jà bàbá lọ́jà yarí o ènìyàn fẹ́ sin ọba Ọlákùlẹ́yìn ènì ni bàbá máa wọ̀ ká ilẹ̀ wọ́n ti ṣe gbogbo òrò tó yẹ kán ṣe wọ́n wá ní láwọn tí wọ́n ń ṣagbátẹrù àṣẹ̀yìndé bàbá
àtàwọn aláṣẹ nìbàdàn náà bá fi léde wípé ìyá lọ́jà tí gbogbo ọjà pa o kẹ́ ẹ fi ṣe last respect fún bàbá láwọn èèyàn bá gbọ́n mú nínú ẹkọ́nọ́mì èmi ló kàn yìí lẹ́yìn nìkan máa ti ilẹ̀kùn ọjà àwọn ò ní tí o náà bá kọ̀ náà bá tì láyà bá ní kémi náà gbìyànjú kí n sọ fún wọn wípé kán tiẹ̀ wá update sí ọ̀rọ̀ yìí kó yéé dá wàhálà lẹ́mu ní rárá àyàmọ́ lọ́bẹ̀ sórí ọ̀rọ̀ Ìbàdàn tó bá ń sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá tó bá ń sọ̀rọ̀ Ìbàdàn jọ̀ọ́ mọ́ tiẹ̀ mọ́ ṣe bí Olúwo Ìbàdàn iṣẹ́ ní àárín fín torí àti jẹ ọba wọn ètò tó fi ń jọba ó lọ régérégé ó clear coast clear ó wà transparent bí ọba bá tún wàjà tó fi máa ń ṣe ẹ̀ lè gbọ́ pé àwọn kan ń bára wọn jà ṣé kò sí mùsùlùmí ń bàdàn ni gbogbo wọn gbọ́ra wọn yé wọ́n sì gbà fún ṣẹ̀ṣẹ̀ ẹ̀ẹ́dì gbogbo wọn tó jáde ìmí mùsùlùmí ni wọ́n sì ń fọ́ lálẹ̀ f'Olúwo pé àwọn ìgan ọba wọn nú ẹ̀sìn ni ṣùgbọ́n lọ́rọ̀ kan tá a fẹ́ fàyọ ni wípé kò sáṣejù nù tí ìgbésẹ̀ ti bàdàn gbé wọn nìkan ti ọjà pa bíi ti Ìjẹ̀bú tọ́nà máa ti pa fún 20-something days wọn nìkan ti pa fọ́jọ́ kan ṣoṣo wọn nìkan ti pa fún just 7 hours kàn fi ṣe gbogbo àṣekágbá àti bàbá Ọlákùlẹ́yìn kankan tí fún from 5 kankan suspend wọn nìkan ti gan wọn kàn nìkan suspend activities from 5 to 12 5 láàárọ̀ ni o ọjà mi lè mọ́ ti ìsìn dájí from 5 to 12 tó bá ti di 12:01 báyìí lọ́sàn-án ẹ bẹ̀rẹ̀ ọjà alájẹ oníkálukú á wà ṣùgbọ́n wọ́n gbómi parí wọ́n láwọn gbà wọ́n ní ó ti tó gé ọmọ Léfì wọ́n ní yà ń jà wọn nínú òsìrí wọn bú abárò tẹkọ́nọ́mì lóòótọ́ ìmí rere ó pebi sùn lánàá ní sẹ́ni tó pebi sùn lẹ́yìn ó ti ọjà so ọgbọ́n la wà á dá torí mo ti fìsì bí fìsọ́n báyìí àti mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ méjèèjì àwa ní fárí apá kan dárí apá kan sí ìṣẹ̀ṣe làgbà ẹjọ́ àwọn oníṣẹ̀ṣe gbogbo ọ̀nà tí ìṣẹ̀ṣe yìí tí òfin ní máa dáwà ọmọ Yorùbá lágara ẹ bá wa fojú sunùkùn wò báyé bá ti ń yí ìṣọ̀lá ká máa bá wọn yí ìyẹn ò túmọ̀ sí wípé ẹ fẹ́ fomi la ìṣẹ̀ṣe ìyẹn ò túmọ̀ wípé ìgbàlódé ti dé already bàbá wa àti ẹ̀kí wọn kú oríire o happy birthday bàbá wa the king of music Saheed Òṣùpá ìgbádùn ọdún kan wọ́n ti fi kọrin wípé ìgbàlódé lóde tá a fi wá ń gbàgbé àṣà ìdílé wa civilization a ní gbà kí civilization ba ìṣẹ̀ṣe ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ jẹ́ káwa náà gbogbo ohun tó bá ti lè mọ dáàyàn lágara ẹ wo lórí ọ̀rọ̀ àwọn eégún tó fẹ́ fa wàhálà ẹ̀ láwọn ìlú kan kì í ṣe Ìbàdàn o ní àwọn ìlú kan mo fẹ́ káwọn ará Ìbàdàn wá yọ̀gìtì ọba ìlú mi ó ti rè tọ́jà fún ọ̀yẹ̀ para rẹ̀ náà ti gbẹ̀san mo ráwọn ibì kan náà tó jẹ́ wípé àwọn eégún yẹn na ségèsì ara àta lára wọ́n na ara wọn náà o láwọn ọmọ tí àwọn ara wọn tó ń tẹ̀lé wọn ṣùgbọ́n kò dùn àwọn yẹn ó ti mọ́ wọn lára ṣùgbọ́n ara àta ti ń kọjá lọ wọ́n na bọ̀bọ̀ kan ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n fi ń ṣe ni o wọ́n na ládojúbolẹ̀ ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bá wa torí bárọ̀ ọ̀run bá ti ń ṣe kìnkìnkìn bí ìṣe ọ̀run ní ṣe máa ṣe wọ́n orí ilé ayé náà wà kọ́mọ̀ dẹ̀ ó dá o lọ́rọ̀ kan wọ́n ti ní kò sáṣejù nínú tí wọ́n ní kàn fi ti ọjà àwọn tó ní kàn ti ọjà fún just 7 hours wọ́n ní kò sáṣejù mẹ́ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ ọba ló lọ́jà nílẹ̀ Yorùbá àwọn kan tiẹ̀ ní àwọn ẹlẹ́sìn kìíní àwọn ẹlẹ́sìn oníjàgíjàgan àwọn náà báńdì ẹ̀ kìíní kan pé wọ́n fẹ́ mọ báwọn oníṣẹ̀ṣe fagidi mu ní tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ọwọ́ wọn lẹ bá ń bẹ̀ ẹ̀yin náà ẹ fi ọwọ́ òfin mú wọn òjúbà náà lọ ẹ fọwọ́ òfin mú wọn ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé ẹ ti ọjà ìṣèdè nǹkan ẹ jẹ́ ká review kìíní yẹn o torí kí gbogbo ẹ̀ kó lè ṣe kíni kó lè ṣe sọmù ṣùgbọ́n ẹ mọ́ gbà nígbà kan fọwọ́ lálẹ́ fún ṣẹ̀ṣẹ̀ o tó bá ti jẹ́ yẹn tó bá ti ta bá ti kófìrí wípé ìtẹ̀sán wọn ni láti fọwọ́ lálẹ́ fún ṣẹ̀ṣẹ̀ nígbà ó dẹ̀ ẹjá kó mbẹ́ ẹjá wà lọ tààràtààrà sí ọ̀dọ̀ Òbí níbi tí Òbí ti ganu sí máìkì tí Òbí sọ wípé Sowore tán mú kan filẹ̀ ó ní is a miscarriage of justice ó ní is an abuse of human rights Òbí ló sọ bẹ́ẹ̀ náà là ń gbọ́ fìrìfìrìn tí àwọn tí wọ́n lọ ṣèwọ́de ní ọ́fíìsì àwọn ọ̀gá ọlọ́pàá ẹ̀kọ́ta àwọn ní Àbújá wọ́n sọ wípé ọ̀gá ọlọ́pàá àwọn gbọ́ táwọn ọlọ́pàá ń sọ pé AGF ti ní kàn fi Sowore lẹ̀
wípé ọgbọ́n làwọn ọlọ́pàá yẹn dá o wọ́n fẹ́ káwọn sí ìwọ́de ni wọ́n pláànù ìwọ́de wọn sí ọ̀bí 22 kọ̀ọ̀nà làwọn máa ṣe ṣùgbọ́n síbẹ̀ náà wọn dúró rárá ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì wọ́n penetrate wọn díẹ̀díẹ̀ wọ́n láwọn ó pariwo síta ọmọ tán tẹ́ kán lọ́wọ́ báyìí ṣùgbọ́n wọ́n náà kán Sowore lọ́wọ́ ẹ sì dúró ìgbà tọ́jú àbíkẹ́ tó bá jẹ́ ẹ̀sùn kínní ni ẹ charge ẹ sí court ẹ sì jẹ́rìí Sowore ọmọ kan bíi 10,000 ni o ó tó jẹ́ ara rẹ̀ gbé o. Heal a struggle for Nigeria. There is victory. Aluta continua. Aluta continua. Aluta continua. Come with a cap. Before you waste too much of your time. Come now. Yeah, before you waste too much of your time. Where are the comrades? Where are come? This is something prepared by the IG. To give the impression that. Please give us a minute. So, Hold on. Let me say. You will talk, please. You will talk. Hold on. No. Let me talk. I've been expecting this from them since I was attacked yesterday morning by 6 a.m. They even came here, and I know that the next thing they will do is to try and bring the press. We'll create the impression that I'm doing fine. Are you getting my point? There is no basis for my arrest in the first place. There's no basis for my attack in the first place. There's no basis for any citizen in Nigeria to be arrested by the IG because the IG feels threatened by the legality of the position. This shows to you that Nigeria is headed by headless people. Okay, hold on. So, hold on, I just want you to know that all this is unnecessary. What should have been done is what they don't know what to do, which is to swallow their pride, release me from detention, apologize to me, and ensure that I can go for proper treatment. But they want to hide. Okay. Since I came here yesterday, they broke my hand. They have not been able to bring a doctor. They went and brought a nurse. Instead of them bringing a doctor, they went and brought the media now. This is all part of the so, and I hope that you can take the material. Based on nobody requested for media. They are the ones who brought you. And I was expecting it, and I've been expecting it. Hold on. This is the height of the IGP and the president of Nigeria. I'm ashamed of the president of Nigeria that under his watch, Nigeria has become this kind of foolish. Are you getting my point? Okay, so I think we are done. I think you are done. And I told the commissioner of police who brought you that he didn't need to subject himself to this. Okay, thank you. Thank you. We are done, please. We are done. Please respect the purpose of this interview. The Nigeria police have no integrity. We are done. That's why they brought you here. They want to use you to win that. We are done, please. Thank you. ó náà lẹ ti rí lójú àgbàgbé lójú kámẹ́rà yìí o ẹ̀hán náà invite àwọn press ẹ̀hán náà tún lé wọn wọ́n mọ̀ tún mọ kámẹ́rà ni wọ́n mọ̀ pé body language àwọn lásán àwọn èèyàn ó mọ bí ṣe ń lọ Sowore lòun ò ràn wọn kán invite press wọ́n fẹ́ sọ pé Sowore wà òkè kóde kí ló kán Sowore lọ́wọ́ kí ló ṣe lọ́wọ́ sẹ́ẹ̀ lù ni wọ́n ní nọ́ọ̀sì náà fi ń tọ́jú òun bẹ́ẹ̀ ó ní ẹni tí òun mọṣẹ́ náà ń gbé wá mọ́ lọ́rọ̀ nọ́ọ̀sì rẹ̀ síbi dókítà ni ó yọjú sí i kò sí dókítà mọ́ Nàìjíríà ní gbogbo wọn náà ti jápa n tó ṣẹlẹ̀ sí Mohbad ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Sowore o ilé ìga ṣùgbọ́n Sowore sì ń bá wọn fà ń bẹ́ o bẹ́ẹ̀ náà ló tẹnu àbùkù lọ ààrẹ Tinubu pé lábẹ́ ìṣèjọba wọn ní gbogbo orílẹ̀-èdè ń ṣẹlẹ̀. Ladies and gentlemen, this is me here. Tonight I've just been released by the police. You know, we told them that he can't sustain this, but they hear what now. So I'm in front of the IRT. I've just been released from detention after 48 hours by the illegal IGP and his people. What I told them when they arrested me is the same thing they are now living with, the fact that we can't hold an idea whose time has come. But I want to thank every one of you out there who's worked very hard, stayed all this night up late, ensuring that they didn't get away with this crime against humanity. And I'm just very excited to let you know that now. Revolution! ẹ wo ẹ sáwọn bínú gbogbo bí arrangement ìròyìn tòní ṣe lọ ẹ rí wípé a ti parí ìròyìn Sowore already afẹ́ export ẹ̀ láyà tún fi ìròyìn sọwọ́ sí mi wípé wọ́n ti release ẹ̀ 1 minute lókù tá a fi export ìròyìn lálẹ́ yìí tá a fi gbọ́ pọ́n ti release Sowore so gbogbo ìròyìn tẹ́ ẹ gbọ́ síwájú yẹn gbogbo ẹ̀ ó ṣẹlẹ̀ dìrọ̀ lẹ́yìn Sowore ṣe live show kò tí ì tó 1 hour sí time tẹ́ ń wò yìí so torí ẹ̀ ní àfikún lélẹ́yìí tẹ́ ń wò yìí
wọ́n ti release Sowore o ti jáde ní ó máa gidi tiẹ̀ lò kì í ṣagídí kì í ṣe èèyàn tó lè fagídí dúró síwájú aeroplane ó fagídí ó jáde agídí tiẹ̀ ó fi ń jàfẹ́tọ̀ rẹ̀. ṣùgbọ́n àwọn kan ń lo agídí tí wọ́n fi ń tẹ ẹ̀tọ́ àwọn kan mọ́lẹ̀. Ọlọ́run fẹ́ kọ́ wọn, Ọlọ́run jẹ́ kán kẹ́kọ̀ọ́, Ọlọ́run fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni kékeré késekése ni bọ̀dá Wasiu rí yẹn kàṣàkàṣà ń bọ̀ tán bá change pátápátá. ẹja kò ń bẹ ẹja wa lọ tààràtààrà sọ́dọ̀ àwọn ọ̀gá ológun níbi tá a ti ń gbọ́ irọ́ inú kíní láti lo eléyìí inú ìròyìn gangan láti ọ̀dà ìjà ló ń bì. wọ́n ní àwọn ọmọléeṣẹ́ ológun ìròyìn ayọ̀ lélẹ́yìí o wọ́n ní wọ́n pa 30 nínú àwọn ọmọ ẹgbẹ́ agbésùnmọ̀mí múnísàn wọlé tọ̀ wọ́n ní ibùba wọn ní wọ́n ní rárá wọ́n láwọn eléyìí wọ́n lọ fún wedding. múnísàn agbésùnmọ̀mí wọ́n lọ wedding sá lọ ṣe báńsà ń bẹ̀ ni wọ́n ní wọ́n ti gọ́ra wọn pẹ̀lú intelligence àwọn ọmọléeṣẹ́ ológun ní wọ́n ní wọ́n kóra wọn jọpọ̀ síbì kan ní wọ́n ní káwọn èèyàn mọ́ wà bá wọn wípé àwọn pa aláìṣẹ̀ o wọ́n láwọn táwọn pa ó dá wọn lójú kádà wípé àwọn ọmọ agbésùnmọ̀mí àwọn terrorists 30 of them wọ́n yanjú wọn ẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ yóò bá jẹun náà yóò gbébọn lẹ̀ yóò lose guard àwọn wá ní ìjà òsì always guiding làwọn fi ṣe tán fi pa wọn mú níbo ló ti ṣẹlẹ̀ wọ́n ní Zamfara àlẹ́lẹ́rìí kankan ni àkàndédé bìlíìfù ròyìn náà Bọ̀dájídé làwọn wà ń bí o Bọ̀dájídé ò ti tọ́jú ẹ̀yìn tún ni a sì rò pé nú ròyìn àkójọpọ̀ láti pàdé yín lórí ọ̀rọ̀ ti Wasiu òtítọ́ ọ̀rọ̀ tẹ́ sọ wípé ìwà terrorism ni wọ́n á fi wé nílùú òyìnbó ó ní bẹ́ẹ̀ ni so ẹ tún fẹ́ sọ̀rọ̀ nípa ilé ó ṣe wá jẹ́ tọ́pìkì terrorism lẹ́fẹ́ wọn tírìtì wọ́n ní bó ṣe wá lónìí nù ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́ díẹ̀ lẹ́nu wọn. BKO, airstrikes neutralized 30 terrorists gathered for a wedding in Zamfara State. But emphasis on the wedding. That's intelligence. Yes. Good intelligence, isn't it? You know, those boys overreach themselves sometimes. You see some of their guests, the beautiful guests that they parade. There too, they are coming on social media now. You see videos. Have you not seen bandits showing even the ransom that they were paid? Yes. So increasingly, they do these weddings, you know, and all that. So I guess they got actionable intelligence that they were going to do a wedding. So they just went there and dropped a weapon on them. Just, we don't need to waste too much these bombs on this. We just drop a few rockets to do the job. But bombs are very expensive now. Some bombs are about, you buy them for about 8,000 euros, any sense. I am happy because that area is along the border with Kaduna. Okay. It's Safi, local government. It's my friend, Noda's local government, but it's in Zamfara State. Okay. So you can see they came from places like Ankara and Katsina, you know, and some other parts of Zamfara as well. Paskari, also in Katsina. Bandits are running rampant in those areas. Yes. So they came, converged for the wedding, and the beds dropped some excrement on them. So, wàláì tàláì inú tèmi náà dùn irú àwọn intelligence tó yẹ kí àwọn ọmọ iléeṣẹ́ ológun kán máa bá ṣiṣẹ́ pọ̀ léléyìí wọ́n fi wọ́n lára balẹ̀ pé ó dáa ẹ fẹ́ fẹ́ra yín àbí wọ́n ti gbọ́ information àwọn tó ti Katsina wá wọ́n wá àwọn tó di Zamfara náà kóra wọn jọpọ̀ sí o àwọn tó ti Borno wá wọ́n wá wọn náà àwọn bandits agbésùnmọ̀mí terrorists náà ń lọ wedding àwọn ọmọ tó sì ń jí gbé náà ń ṣe wedding fún o wọ́n kàn rọra ju àdó olóró sáàrin wọn náà ni 30 nù wọn ló kú wọn yòókù wà dá sí 30 ní ṣe wedding ni ẹ jọ̀ọ́ gbogbo àwọn tó bá fara pa torí mo mọ̀ pé wọ́n gbégbò yànnàyànnà irú àwọn òròyìn tó yẹ káwọn gbọ́ rèé kì í ṣe pé wọ́n rìpẹ́ǹtì wọ́n lọ bẹ̀ wọ́n no. ó dá ilé ìta àmọ́ fi káàdì gbogbo ẹ̀ lẹ́nu abala ti sáná wọlé ẹja lọ pápá irọ́ méjì ló kú ẹja sáré dé Ìkòròdú níbi tá a ti gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti gbé ìgbésẹ̀ o lórí omíyalé àgbàrá ya sọ́ọ̀bù wọ́n ti bẹ̀rẹ̀ sí tú gbogbo gọ́tà ní àmúwá àwa tá a pariwo síta náà a ní kán kó àwọn èèyàn tán ní kán múùfù kó nǹkó Odò àti gbogbo agbègbè tán tí ní kán ti múùfù wá sí òkè mú ní a ní kán provide ààyè fún wọn ẹjẹ́ á gbọ́ lẹ́nu ìkan lára àwọn oníṣẹ́ ọba ìpínlẹ̀ Èkó kan jíṣẹ́ kí ni tán ṣe gangan kí ni ìgbésẹ̀ tán gbé láti mú kí omíyalé àgbàrá ya sọ́ọ̀bù kò dẹ́kun àti pé can reduce it to the minimum point. At the prompt of the viral video, government came to
they gave a response, and a prompt one. I really appreciate that. The project was never abandoned. I can also attest to that. Maybe it's slow in pace, but with this visit, I'm very confident that the contractor is also going to speed up the project to make sure that this type of occurrence do not reoccur again. Here is just to ensure that we capture the water right from the source, to make sure that in the next 6 months or thereabouts, we should be able to come back here and say that we have been able to solve this. As I said, we are solving drainage issues block by block, incrementally. So we want to make sure that we will resolve this and then we move to the next. We need to talk to them about attitude, making sure that they don't encroach on the right of way of infrastructures, to make sure that they don't empty their waste in all of those drains, and not to see rain as a conveying agent or their own PSP. What we are saying is that they should be calm, that Lagos State government is so much interested in its citizen, and that whatever thing that is needful to be done, we are going to do that as a government. And that's what we are responsible for, because we are responsible for the safety and security of all Lagosians. Ó lẹ káàbọ̀ padà àdúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó finally ẹjẹ́ wá dé ọ̀dọ̀ arábìnrin kan níbi tó ti ń lálàsí tó ti ń ké gbàjarì sí ìjọba àtàwọn ọmọ Nàìjíríà wípé àwọn olórí Nàìjíríà nìkan kọ́ ló ní pọ́blẹ́mù olórí ò dáa ṣùgbọ́n ọmọ ẹ̀yìn ò sún ọ̀làyà bá ní ẹ̀yìn ọmọ tẹ́lẹ̀ ní wípé bí orí ẹja bẹ́jà bá ti bàjẹ́ látòrí kò yí pẹ́ tí ó fi spread dé gbogbo ara pé n tó ń ṣẹlẹ̀ nìyẹn àti kìlọ̀ fáwọn olórí náà ń gbà yẹn iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ̀ńdọ́gbọ́n ẹ̀rí tí àgbàlagbà bá ń ṣe ìbàjẹ́ kó wo sọ̀ràndín rẹ̀ o torí àwọn ọmọ kékeré wọ́n máa ń kọ́ nǹkan wọ́n wo fídíò ọmọ kékeré kan bàbá àgbàlagbà kan ó ń rìn yẹkọ́ ẹ jẹ́ mọ̀ pé ọmọ kékeré tí ò tí ì ju bóyá 3 years ló bá bọ́ síwájú bàbá ló náà bá ń ṣe bí ẹni pé ó mú ọ̀pá dání ló náà bá ń tẹ̀ yẹ̀kú mo ní ó da agbára búra bẹ́ẹ̀ ò bá sí ọ rí ìwọ ọmọ ìwọ̀n bàgbà sí ẹ̀ ìwọ náà ń bọ̀ wá tẹ̀ yẹ̀kú ó ládùúrà là ń ṣe fóun ó lóun náà fẹ́ dàgbà òun ò fi àgbàlagbà sí yẹ mo ní bó ṣe rí inú àwọn ọmọ kéékèèké kò sí bó ṣe kéré tó wọ́n mọ̀ ń dọ́gbọ́n wo ń tàgbàlagbà bá ń ṣe bẹ́ẹ̀ bá rò pọ́n rí ẹbá náà wọ́n ṣeré dádì àmọ́ mi làbí aṣọ nígbà táwa kékeré eré burúkú eré kéré àwọn ṣeré dádì àwọn mi tá a daṣọ borí bẹ́ẹ̀ mọ̀mọ́ owó wa náà wà lẹ́gbà kó ń bẹ̀ pé kílẹ̀ eré lásán làwa sì ń ṣe ṣùgbọ́n ìyá tó pariwo síta yìí ó ní black market mentality ti wo agbárí àwọn ọmọ Nàìjíríà ó ní gbogbo tíjọba náà bá tún wá ṣe ní ìsìn pé kó lè dáa ó náà ọmọ Nàìjíríà náà wá ṣe àtúndá wọ́n wá sí black market bíjọba bá ń gbìyànjú bí ọ̀rọ̀ ti national passport bí ọ̀rọ̀ ti international passport tá ń sọ pé bíjọba bá ń gbìyànjú wípé wọ́n fẹ́ dín contact èèyàn sí èèyàn kù wọ́n ṣe contactless ṣùgbọ́n àwọn tó fẹ́ jẹ nídìí ìbàjẹ́ wọn ò ní jẹ́ kí contactless ṣiṣẹ́ bíjọba bá ń gbìyànjú wípé àwọn fẹ́ kí iná ìjọba iná ọba wà ń lò àwọn kan dúró síbi kan wọ́n fẹ́ bàjẹ́ torí kan lè rí jẹ́ ń bẹ̀ tán ìjọba bá ń gbìyànjú kí rìfáínẹ́rì ṣiṣẹ́ àwọn kan kóra wọn jọ bíi kàbá wọn láwọn ò ní gbà kó ṣiṣẹ́ wọn lóun ló dífá fún train station ìyá ìdárúkọ ọbẹ̀ ó ní àwọn fẹ́ ra tíkẹ́ẹ̀tì ó sì ti wá ń dojoojúmọ́ àwọn fẹ́ ra tíkẹ́ẹ̀tì ẹ̀kan tá tíkẹ́ẹ̀tì fáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ń wá train station yìí ọlọ́run ló ń ṣàánú àwọn òṣìṣẹ́ ìjọba level 7 level 5 òṣìṣẹ́ ìjọba level 7 level 8 làwọn èlò làwọn ń gbà torí ẹ̀ làwọn ṣe ń wọ train àwọn sì ń gbọ́ pé nínú tírẹ̀nì náà ìjàmbá ń ṣẹlẹ̀ wọn ni wọ́n ń jiyàn gbé lọ tí wọ́n láàrin oko wọ́n máa dá tírẹ̀nì dúró wẹ̀ ṣùgbọ́n àwọn ń forí lakú síbẹ̀ náà ẹ̀ tún wá ń họ̀ di tíkẹ́ẹ̀tì sí wàá jẹpo epo gan-an ó ti pẹ́ ta ti gbọ́ pé wọ́n họ̀ di epo kò fẹ́ẹ̀ sí black market àfẹ́ gbúrò black market mọ́ dọ́là náà sí náírà rí ààrẹ Tinubu ti pa gbogbo ẹ̀ pọ̀ wọ́n pa lójú pọ̀ kò sí black market mọ́ kí ló wá dé tẹ̀yìn tó ń create black market torí pa àfẹ́ ra tíkẹ́ẹ̀tì ẹ wà kó pamọ́ ẹ ti wá láwọn tí ó rà lọ́wọ́ yín ní owó gọbọi ẹ mọ̀ fìyà jà wọ́n ẹ wà create artificial scarcity ìkànnì ẹjẹ́ àgbọ̀ lẹ́nu ìyá bàbá dé káwa lọ sínú abala tí ó mọ̀ tẹ̀lé. This is Idu train station. These are the staff inside. They refuse to sell tickets today. What is today's day? This is 10 minutes to departure. They've been printing tickets and selling behind the doors. We have been here since 7 o'clock. They have refused to sell tickets. This is Idu train station. Since 7 o'clock, they print tickets and they sell it back door at a higher rate to other people. Nigerians, this is what is happening. Ó náà lẹ ti rí yẹn o bí Nàìjíríà ṣe rí nìyẹn o ṣebí àwọn ará ẹ̀yìn wa àwọn ọmọ ẹ̀yìn àwọn olórí la sọ fún wọn títí wọ́n ń ṣe ńgbà náà inú wọn ń dùn wọn ní wọ́n ń kọ́gbọ́n lára ẹ̀
àyà ó yá o torí èmi náà mọ̀ ọ́n sí dáadáa torí àyà náà ń kọ́gbọ́n lára mi ẹ̀ẹ́rì tó náà ti ń ṣàbòsí ó yá ṣàwà àbọ̀ wọ́n ṣàbòsí nínú comment section ó yá báwọn olólùfẹ́ adébẹ̀ pàápàá àròjọ mùsùlùkùn. mo tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sí abala yín abala comment section at Grace olùṣọ́ tọ́mọ mi dáadáa wọ́n ní ó yá ká ya àwòrán járe mo ti ṣetán àti ṣe pàkà wọ́n bú sẹ́rìn ayọ̀. ẹran ni ẹja dé ọ̀dọ̀ àǹtí mi Kẹ́mi wọ́n ní the most notorious kidnap houseburner secret ẹni tó ń pààyàn family destroyer secret court kingpin adulterer aṣẹ́wó oníṣègùsẹ̀ onínàbí with people's wives and daughters tálẹ̀ ń báwí ẹ̀dá pẹ̀mbẹ́ professional liar most arrogant destiny destroyer prostitute trafficker thief olè most corrupt person in the country voodoo unleasher on fellow human being local government money stealer political liability of the day etc. R. Kelly has not done 1% of crime he committed and he's long been locked up and he's been getting away with it in a federal republic of corruption. Talembawi ṣe ṣe olórí àwọn ọmọ wa ó dáa o next time wọ́n bá pa identity ẹ̀ ń tẹ̀ ń bá wí o orúkọ yẹn ti pọ̀ ju o bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ bá mi fọlọ́run sọ̀tà nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby Chief Ebenezer Obey ló kọ orin tẹ́ fi síde ètò bẹ́ẹ̀ ni o wọ́n tẹ̀ lọ́ọ̀sì àti nǹkan panu. At White Timmy wọ́n ní Emir Sanusi Lamido Sanusi lẹ́pẹ̀ lálákọ̀ọ́kọ́ ẹ̀ tó ti sọ di Sanusi bí o mo gbogbo olè gba Nigeria government system. At Oluwale Bakare wọ́n ní your level of exposure does not always automatically translate to your level of reasoning in some cases. Mayegun disgrace the whole of us. The title carries our nationality. Àgbà ọ̀kọ́gbọ́n Oluwale from Dallas, Texas. Wọ́n fọ́ọ̀lù wá ń di ara wọn. Èmi ò sí náà tán disgrace o brother mi ó disgrace ara rẹ̀ ó fọ́ọ̀lù wá ń di ara rẹ̀. At Ọlá Adéwálé wọ́n ní ìgbéraga ní síwájú ìparun Nàìjíríà ti forí gbá ògiri. At Olúwọlé Àníkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ ibà àwàdà kẹ́ríkẹ́rí ṣé bí wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wọ́n bú sẹ́rìn wọ́n ní ó ga fún Kwam 1 ìgbéraga kò dá nǹkan kan o Yorùbá nation kíákíá lórúkọ Jésù àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Kwam 10 ó ti di Kwam 10. At Kẹ́hìndé Òsèní Sàlímọ̀ bàbá mi dáadáa ọmọ wo lódò ọba ẹ̀ka alẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ káàbọ̀ sí orí ètò sa o ẹ̀mí yóò gùn àmì o ti gbogbo anú ilé ẹ̀mí wa ogun àti ti àwọn ojúlówó ọmọkọ Yorùbá gidi náà o Yorùbá nation no going back. At Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní ó bad impunity everywhere in Nigeria mọ́mí ìyá Jésù wọ́n ní good justice from the aviation minister but why would the pilot be suspended? I'm sure she must have been cleared from the tar. Nigeria mọ́mí tó wà lẹ́yìn ọ̀fà òjèjì lọ wọ́n fẹ́ èèyàn jẹ tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ ṣe ń bò ń kẹ́lẹ́ wọ́n fẹ́ sáré suspended ọmọ kíní mo sì gbọ́ pò náà jẹ́ wọ́n ní kan náà àwọn ọmọ senator ni wọ́n bára wọn fa wàhálà ẹ mọ̀ wò bẹ́ẹ̀ náà ni at Olade Prevost wọ́n ní if Wasiu travels abroad can he behave like that? Sure for no capital no kò lè ṣe báwọn. àní Nàìjíríà náà ti mọ́ ṣe bí alága àdúró wọ́n mọ́ ṣe dáadáa tán bá dé lu òyìnbó ọ̀pọ̀lọpọ̀ ọrú Wasiu ló pọ̀ wọ́n máa dé lu òyìnbó wọ́n á drive dáadáa tán bá dé Nàìjíríà wọn lọ máa jáná. At Mọ́mi Dọ́lápọ̀ Ikins wọ́n ní hello my dear Obi báwo ni nǹkan dáadáa mà ó ga o Ọ̀gbẹ́ni Wasiu ń dára o he needs to be charged for standing in front of the plane àló ó fẹ́ dá plane yẹn dúró ni people are getting away with different things ó ga fún Nàìjíríà ire o Dolly from Dallas, Texas peace ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́mi Dorcas Jalo ẹjẹ́ ẹgbọ́n tí Mọ́mi ó sọ wọ́n ní Kwam 1 dey trespass yo he can't do that in Western world. Kò jọ rárá òfin lòfin jẹ́ o do and don't rules bẹ́ẹ̀ ni ṣẹ́rí bó ṣe wà yẹn wọ́n ti blacklist yẹ ní àwọn international kìíní torí àwọn tó lọ bá fa airline tó lọ bá fa member international kìíní wọn ni wọn àfi tán bá parí ẹ̀ ní bóńkẹ́lẹ́. Mọ́mí ìyá Jésù wọn ní ìgbéraga ní síwájú ìparun lóòótọ́ o wọ́n tẹ̀síwájú wọ́n correct wa wọ́n ní security bridge correction àyà okay àwa pè ní bridge mọ́ mi ẹ ti gbàgbé ni wípé class tá a wà ẹ̀yà mọ́ dorí òyìnbó kọlẹ̀ ni ẹ ti gbàgbé ó dá ẹ ṣe. ó dẹ̀ jẹ́ tó fi rán alé tí vernacular ní English ń bí o àwọn dorí ẹ̀kọ́ lẹ̀ bó ṣe wù wá ní Yorùbá l'original bí originality. ẹ yá lọ́dọ̀ mọ́ mi Dọ́lápọ̀ Ikins lẹ́ẹ̀kan sí wọ́n ní Mr. Obi 6 months is not enough for Wasiu and it's not fair on the pilot. He is trying to use power. ó dàbọ̀ jàre my brother ere o Dolly from Dallas, Texas. Mọ́ mi
Nàìjíríà lè rí yẹn. At mọ́ọ̀mí abiyakin ṣe mọ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kalẹ̀ o òdodo ní àwọn analyst sọ breach of security. Who does that? How can he behave like that? That kind of behavior is very common in Nigeria. That served him right. Very disappointing, honestly, not funny at all. Bẹ́ẹ̀ ni ó ti ń wá owó ọ̀nà tí ó fi yí ọ̀rọ̀ yẹn báyìí. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella o wọ́n ní ìgbéraga ní ìgbérasánlẹ̀ ìtìjú ńlá ní ilé ìjẹ́ fún Wasiu àtàwọn tó jẹ́ tiẹ̀ náà. In fact ẹni tó rè bálàbùjá gan ìtìjú ni fún àti pé wọ́n tún ti ta ẹrọ̀fọ̀ sí bàbá olódòdó lára ibi tí mò ń mọ́rọ̀ bọ̀ nù ẹ ṣeun. Inú mi sì dùn tó jẹ́ pàrin ara wọn náà ni kán mọ bára wọn wí kán fìyà jẹra wọn ọmọ Nàìjíríà wọn á wò bóyá wọ́n ti petition àwọn ọlọ́pàá nísìn at Fọlákẹ́ with heart angels mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby lórí ọ̀rọ̀ K1 ìgbéraga àti agídí ni ó ń dá K1 láàmú àti orí àwọn tí ó ti ṣìwàwù sí ọpẹ́ o tí kò bá mọ ẹni tí ó wà pilot àbí pilot ni ń wá kíní ó dáa tó bá lọ kú sàbújá ń kọ́ kí ni a fẹ́ máa sọ àwọn ò ní wí nǹkan kan a máa wá sọ wípé èdè agídí inú. Mọ́mí Grace olùṣòótọ́ wọn ní Bobby ó yẹ kí wọ́n mú Wasiu ẹ má jẹ́ kí a máa fẹ̀tẹ̀ sílẹ̀ kí a máa palàpalàpà mọ́ òdodo ni ó yẹ kí wọ́n àrẹ́sì rẹ̀ tí ó bá jẹ́ ìlú òyìnbó ni kò sí irú ẹni tí ó lè jẹ́ wàá ṣẹ̀wọ̀n ṣùgbọ́n ìlú Nàìjíríà kò ní òfin àti pé bàbá Wasiu ló ń ṣe ipò lọ́wọ́lọ́wọ́ nítorí náà kò lè ṣẹ̀wọ̀n ṣùgbọ́n orúkọ rẹ̀ bàjẹ́ gbogbo àwọn iléèwé ìròyìn òkè òkun náà ti ń gbé pé wọ́n máa allegedly ọ̀tán fura sí wípé bóyá ó fẹ́ hijack plane wọ́n ti ń gbé náà ṣe irú yẹn orúkọ rẹ̀ tán dání sí i wá fẹ́ lọ lu wọn àwọn airline ò ní fẹ́ gbé mọ́ náà kó mélè jẹ àwọn airline ò ní fẹ́ gbé mọ́ bẹ́ẹ̀ náà ni bá mi Àbáyọ̀mí Orúfà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ẹjẹ́ àwọlé ìta lè kà ń bẹ́ tó rógùn Ọlọ́run lédùmarè a máa bá yín tó àmì o you see that one matter. On no account should any passenger who board the plane with any liquid that is above the permissible. The airline security needs to be investigated, including airport security at the final screening point. That flags on its own is a weapon. Being taken on board, it can as well eat the flags on anybody's head or on board. Yoruba Nation going back. Àbáyọ̀mí from Thompson, Manitoba, Canada. Ṣé ti ẹ̀ rí pẹ̀lú pó tiẹ̀ tún mú nǹkan? Ó lè ti mú nǹkan. Ẹ ń bá mú nǹkan ní mọ́ wà bẹ́hùn. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ bá mi fọ́lọ́nsọ́ ta ní mọ̀lágbára wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Wasiu tí ènìyàn bá jẹ́ onígbéraga ọjọ́ gbogbo ní tolè ọjọ́ kan ní tó ní nǹkan alágbára ẹ̀fẹ̀sọ̀sẹ̀ ilé ayé ẹ̀sìn àti ẹ̀tẹ́. Ló dé báwọn Yorùbá Nation going bá wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àti dé ọ̀dọ̀ mọ́ mi Rachel wọ́n ní kò sí ààyè fún ìyàwó ilé tí kún àwa ìyáálé a máa lé tefetefe ní Bobby be careful pilot ni mo mọ̀ fẹ́ léyìn pilot kó mọ̀ wá pilot gbogbo yín ẹ̀ ń bẹ̀rù ìyàwó ojú ìyàwó ilé o yóò mọ̀ gbé yín plane lọ́fẹ̀ẹ́ mọ̀ ni mọ́ mi fún mi lọ́lá Bello sẹ́yìn náà ń bẹ̀rù kí n mọ́ fẹ́ obìnrin wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà talented ẹ kò ní tẹ́ àṣẹ wá ẹ kò ní ṣẹlẹ́yà àṣẹ àtẹ̀yìn náà ìwà pálapàla kò dára o ta ló wù nú wọn ẹ mọ̀ bá ń dárúkọ wọn sí i. Mọ́ mi Josephine Aláwìyé wọ́n ní obì àti àyàmù ń gbádùn ìròyìn yẹn agogo bàbá mi lójú ògiri ló dúró pẹ̀lú ọwọ́ méjì rẹ̀ ìkànká wákàtí ìkànká ìṣẹ́jú ìdájọ́ ẹlẹ́dàá ń ṣẹlẹ̀ mọ́ mi wá dúró òwe tẹ́ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ olórí ọmọ fa Yorùbá Nation ní kíákíá wọn tẹ lọ́ọ̀fù sí a àti kan panu from London agogo ti ka kama ó ti kà dórí kámà fún. At Kemoblonsky wọ́n ní bọ̀dà Wasiu rò pé agbo Fuji ni òun wà ní alágídí onígbéraga òfò Mr. Do you know who I am òyìnbó òfò tí kò kọjá Nàìjíríà ṣe ti ẹ̀rí tí Portable tó fi bọ̀dà Wasiu pa ó ń ṣe bí ẹni tó ń gbèsè lẹ́yìn tẹ́ bá rí bó ṣe fi pa. Mọ́ mi Ọlápẹ́jọ́ àṣà ìmọ̀sí lọ́dọ̀ yìí wọ́n ní ó bí ibà fi pa kàbẹ́ náà ni wọ́n ní kò sí nǹkan ìṣòro ìjàbọ̀ ń di mi wọ́n bínú. Reality zone ní ẹ̀yin lẹ́fà èmo rẹ́rìn ní sójábọ̀ wọ́n ní ìgbéraga kò lè mú ènìyàn ṣe Wasiu ti rò wípé gbogbo nǹkan ni òun lágbára lé lórí ní Nàìjíríà nítorí bàbá wọn ní olódòdẹ ìwà ìbàjẹ́ sí ọ Yorùbá Nation gómìnà àwọn tẹlẹ ọ̀sẹ̀ àti nǹkan panu from Chicago bẹ́ẹ̀ náà ni gbẹnu ẹ sọ̀hún àyà ìṣòta ní
bẹ́ẹ̀ náà ni màmá mi Yẹmí Gèjàre wọ́n ní Ọlọ́run mú ayẹni o ìyàwó ará ìlú òyìnbó ọmọ ọlọ́mọ ayé yìí má ti bàjẹ́ o ẹ bá sọ fún Mr. Ayẹni o ọmọ ti dàpọ̀ nílé ìwòsàn o kọ́mọ́ gbé ọmọ àlè wá bá Mr. Ayẹni o Deborah ti lu páńpẹ́ ìjọba ìka obìnrin bẹ́ẹ̀ náà ni màmá mi Títílayọ̀ Ìbánjí wọ́n ní ọkọ wa lódò ọba ò ní jọ ara yín lójú àṣẹ Ìdùmarè gbéraga kò ní wọ̀ wá lẹ́wà mí o bí ti Wasiu ọkọ wa ẹ ti gé irun yín bẹ́ẹ̀ ni ẹ ṣe rí mí nì ẹ nífẹ̀ẹ́ mi lóòótọ́ ẹdùn wọn ni mo dùn bí súwìtì Yorùbá Nation going by Wasiu Àyìndé sọ́ra o bẹ́ẹ̀ náà ni àti Títílọlá Oyèbánjí wọn ni pàkà fọ́tò ayọ̀ àtúntì dọ́dọ̀ àti kwakwa wọn ni the NAFDAC woman don collect money but we don't want GMO in Nigeria wọn ni wọn ti approve ẹ ó ti léètì ọwọ́ yín ló kù sí lọ́jà ẹ mọ yẹn tẹ́ ń ra àwò ṣùgbọ́n pé kò ní sí Nigeria market ó ti late. Àtàbíọ́dún sí náwó wọ́n ní my son's land too is in Coastal Road. We were told that they will gave him another land. They never say nothing. I know God will help us. Ṣé ẹ̀rọ tán pa fún yín? Àwọn tí ó sọ̀rọ̀ wọ́n fẹ́ yàn yín jẹ ní o ẹ̀yà àlè lọ́jọ́ yẹn àwọn tó ń sọ̀rọ̀ sókè o. At Vision Wonder wọ́n ní the pilot is beautiful. Bàbá Wasiu fi ojú di obìnrin ni he would have thought kí ló ń ṣe bébì yìí nà obìnrin lásán well bàbá àwọn obìnrin kan wọ́n gba ìgbàkúgbà mẹ́ẹ́n. At Adesola Olutoyin Sunday mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ lọ sọ́ra yín o kí ni mo ṣe fún yín ẹ má jẹ́ kí ìyáálé wa àgbà bínú o mọ́ mi àbí Akínṣemọ́yìn àti ìyá wa Títílayọ̀ àwọn ní wọ́n lè máa bínú sí ẹ mọ̀ wípé níjẹta òde yìí ni mo sọ pé máa fi ẹjọ́ yín sùn ìyáálé wa àgbà ilé ti kún o a fẹ́ gba ìyàwó tuntun mọ́ o ẹ máa láìkì páílọ̀tì nígbà tẹ́ ẹ bá tún fẹ́ páílọ̀tì ẹnu kí wọ́n máa fi ọkọ̀ bàálù gbé yín nígbàkúgbà tó bá wù wọ́n ẹ má jẹ́ ká pè fún ìwọ́de o ṣé ti ẹ̀rí tí ń bá rè fẹ́ páílọ̀tì ní ìsìn èmi ni wọ́n fowó mi ṣe kéèsì fún lòdì sí Wasiu. Mọ́ mi mo ti lọ́la kọ́ ọmọ láfẹ́ mo ń gbádùn ilé aláyọ̀ ìṣà ọlọ́run ló tì mí sáàrin yín o wọ́n ní ìgbéraga ní síwájú ìparun tí o bá ní agbára lórí ilẹ̀ ṣé ìwọ ni gbogbo agbára ayé ni ayé rádaràda tí àwọn alágbára ń lò ní Nàìjíríà nìyí o wọ́n gbàgbọ́ pé ohun tí ń tán ní ọdún eégún o Bobby ayé ìwọ àti àyà ò ní bàjẹ́ àmì o mo ṣàdúrà mo dé tó àdúrà mi wọ́n tẹ lọ́ọ̀fù sí a mọ́ mi mo ti lára kọ́ ọmọ láfẹ́ wọn ní all animals are equal ṣùgbọ́n òfin yìí ò dé Nàìjíríà nítorí wọ́n rò wípé àwọn alágbára àti owó láìmọ̀ pé òfò ní gbogbo èyí jẹ́ níwájú Olúwa gbogbo àwọn alágbára ó sì ni yóò máa ṣẹ̀sín o wọ́n bú sẹ́rin ayọ̀ a máa fi wọ́n pa wẹ́ẹ́dẹ́ tí ẹ̀ ti ń fi wọ́n pa ọ̀rẹ́dì mọ́ mi mo join I second the motion of wẹ́ẹ́dẹ́. At Miami, wọ́n ní ibà ọ̀pàpà parada Asiri Dokubo is a moron, an imbecile, an amoeba. Kí ló mọ̀ nípa ìtàn ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá ọ̀rọ̀ yẹn ju ẹnu rẹ̀ lọ all the voice styles is dismissed ìsọkúsọ ọ̀rọ̀ rírùn Asiri Dokubo keep mute. Ẹ bá mú àgàdàgodo wa nílá ni o ká fi tì lẹ́nu. Àtọ̀gbẹ́ni Bobby ta ló sọ bẹ́ẹ̀ comfort demokun wọ́n ní ó ní lọ́wọ́ ṣe bí Nàìjíríà láwà ó lè gbé cotton bíà wọnú plane kẹ̀ ṣe bí olówó lọ́wọ́ wọ́n ti máa ń ṣe nu àwọn elite VIP very important person. Mọ́mí Àtìmúrádéyọ̀ Àlàbá wọ́n ní Obi good evening and aya it's a shame and a pity for any ọmọ Yorùbá land to be talking against Kemi Badenoch. Our explanation is very straight. As for the K1 matter, I like the judgment of the aviation minister. His actions is very rude ìyẹn Wasiu and I did not fault the pilot. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ bá mi Richard Bídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby we will soon get to our promised land. Amen. Yorùbá Nation now. Thanks for today's program. All of us enjoy it. Good night. God bless you, sir. Wọ́n tẹ lọ́wọ́ sí àti nǹkan panu. Ẹsẹ̀ ń ṣe ń bá mi o, ẹ bá ń kí mọ́mì, ẹ bá ń kí àwọn ọmọ, ẹ bá ń kí gbogbo lé. At Janet Adégbẹ̀dẹ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kú ṣẹ́ o mọ́ mi mò ń jẹ́ o ẹ ṣeun o Ọlọ́run ní bá wa ṣe o àṣeyẹ ilẹ̀ máa ṣe o àmì Ọ̀gbẹ́ni apànìyàn yẹn Túnjí Bello wọn ló fẹ́ dọ́gbọ́n wọlé sí ológun lára ní o Jonathan ò lè ṣe nǹkan kan ìlú yẹn ti dàrú pátápátá ẹ jẹ́ ká lọ lé o wọ́n tẹ lọ́ọ̀bù sí àpóníkálùkù relé rẹ̀. At
òkè ládédọ̀tún bá mi mo ti dọ́dọ̀ yín wọ́n ní Bobby tí òpònú sọ̀wénù ní àṣàrí dòkúbọ̀ yìí ta ló mọ òkòló rẹ̀ lọ́yọ̀ọ́ ṣé bí adé onípáálí ọ̀sán gangan ní Fubara àti late baba Edwin Clark dé fún for political advantages bíbẹ̀ kọ́ jàǹdùkú olóṣèlú àti illegal oil bunker lásán mo bá ń fi mo dọ́bù ẹ̀ ní dòkúbọ̀ yìí ẹ kó ètò jàre Bobby mi àtàtà love you wọ́n tẹ love sí àti nǹkan panu bá mi yọ̀ dà fún òní wáyé tí wọ́n tẹ̀síwájú wọn ní nígbà ayé bàbá Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí ta ló ń jẹ́ ń gbéná wojú ẹkùn kó má dolóògbé láìsáwo ṣé bí Aláàfin Adéyẹmí wà lórí oyè ńgbà yẹn bàbá náà sì gbà fún Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí gẹ́gẹ́ bí number 1 tí òun Aláàfin sì jẹ́ number 2 ṣùgbọ́n immediately tí Ọọ̀ni Okùn Adésíjú Adé dé orí oyè ní 1980 ní Aláàfin Adéyẹmí yí òun padà ṣùgbọ́n 90% àwọn ọmọ Yorùbá mọ̀ wípé Ọọ̀ni ni aṣíwájú tí Aláàfin sì tẹ̀lé number 2 love you ọmọ fẹ̀ ni bàbá mi ò yóò jẹ́ wọ́n yà gbé sọ́ba wọn lẹ́yìn bẹ́ẹ̀ ni ẹjẹ́ adé ọ̀dọ̀ mọ́ mi Mosúnmọ́lá Olúwo wọ́n ní tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ṣé àárín àwọn ẹranko ni wọ́n fi Bello Turji sí tàbí àárín ènìyàn ó mà ṣe o fún Nàìjíríà ìlú aláìnítìjú sí ọ love you Bobby wọ́n tẹ love sí mi I love you too mami. Mọ́ọ̀mí Morade Alaba mo tún pàdé yín bí wọ́n ní there is no peace for the wicked and they will also pay for what they show. It's only Nigeria country in the whole world that arranging the terrorists and announcing them as repentant. It's true that God wanted human beings to be repentant and amend our ways from any bad doings, but not like these people like Tuju Bello and others. I think those Islamic clerics were looking for a way to get money. Àti dọ́dọ̀ mọ́ mi Yẹmí Gè wọ́n ní oh my God ìyàwó yín mọ̀mọ́ o kò gbàgbẹ̀rẹ̀ rárá àbòsí inú bí sìn wọ́n tẹ lọ́ọ̀fù sí a ó máa mú inú wa dùn ní laugh it over ẹ ṣeun mọ́ mi ibà alábòsí oyè mi tẹ́ fi mi jẹnu. At Dorcas Kazeem mọ́ mi ní ó bí ẹkú iṣẹ́ o ibà wàdà la máa fi pọ̀ tí ẹ̀ gbéraga ní síwájú ìparun ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí Yorùbá nation máa fi wáyé Olódùmarè ìjẹ́ kó ṣẹlẹ̀ ní kíákíá ire wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu àmì àṣẹ yóò ṣẹlẹ̀ ó dá mi lójú. Àtìmọ́ mi Olúṣọlá Adébáyọ̀ ẹmọ òkújọ́ mẹ́ta àgbúrò inú comment section sálàfíà lẹ́wà wọ́n ní ìsàsì ló mú Wasiu ó wá lọ ganu sí bàálù gbogbo ọ̀rọ̀ kì í sẹ́yìn lórí alábàáhùn oníbàjẹ́ onígbéraga ṣé rí tí àwọn èèyàn bá tiẹ̀ tí gbogbo nta bá ń sọ ò bá mú tí ò bá tú lórí ọ̀rọ̀ Wasiu nǹkan kan tí mo rí táwọn èèyàn tẹnu gbogbo èèyàn ìgbéraga ó sì ní gbéra sánlẹ̀. Mọ́ọ̀mí fún mi láyọ̀ ọdún tán wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ mọ́ọ̀mí ẹ ṣeun tẹ́ẹ̀tì ẹ̀rí pé iṣẹ́ ọpọlọ là ń ṣe ẹ ṣeun mọ́ọ̀mí yóò dà fún yín. Albasira àtọ́láníyàn wọ́n ní K1 wanted at Yaba left he supposed to ganu sí ẹ̀wà àti Yaba apá òsì dúdú rẹ̀ ti ń láta púpọ̀ pẹ̀lẹ́ ọ̀rẹ́ ọmọ olódòdó ṣí ọ̀. Àtọ̀mọ́táyà kínú sí wọ́n ní Obi ẹ jọ̀wọ́ ṣé ooru kì í mú àwọn asòsùkà márùn ẹrù wọ̀nyí ní àwọn orí ehun ò bá wọn rúrú ẹ̀rí ohun ò mọ̀ bóyá ooru mú wọn sí àwọn ti Saudi máa ń wérí bí àwọn ti Nàìjíríà ṣe ń sòsùkà ni. Pẹ̀lú gbogbo ìwé tí Lamido ká ó ga o Nàìjíríà kan gbẹ̀sìn lódìlódì sá ó ga. Mọ́ọ̀mí Yẹmí Gè wọ́n ní ó máa ṣe o màmá yìí ti wọ one chance àánú ẹ̀ ṣe mí tó bá yá wọ́n á sọ pé wọ́n kórìíra Nàìjíríà it is well o a kì í gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀ àwọn ará diaspora. Ẹ̀gbọ́n tí bàbá wa kan ní ọmọ àwọn wà lára àwọn tí wọ́n wọlé wọ́n jẹlẹ̀ wọ́n jẹ ilé wọ́n ní wọ́n promise wọ́n tí ì dá wọn lóhùn. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà sáàyà sẹ́yìn dáadáa o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àyà náà ń ṣàbòsí àyà ti fẹ́ mọ́ dọ́gbọ́n ṣàbòsí bíi tèmi ó dé wá nǹkan jókòó lé wá nǹkan fìdílé ẹja wá gbé àbòsí ẹ wá nǹkan olómi tútù àti nǹkan panukẹ́ wọn sọ̀rọ̀ àjíjà kí wọ́n á gbé ní dẹ́wọ̀ gbogbo àti mẹ́nubà ní pápá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀rọ̀ GMO láàbí bẹ̀rẹ̀ báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakò lórí ẹ̀wà àti àwọn ìbéèrè táwọn èèyàn ń béèrè tó sí àwọn èèyàn torí ó sí àwọn èèyàn káyèéfì látànà tí ọ̀gá NAFDAC ti sọ̀rọ̀ àwọn èèyàn rò pé ọ̀rọ̀ tán sọ lọ́jọ́ sí náà sì máa dúró lé lórí wípé àwọn ò fọwọ́ sí àwọn ò fẹsẹ̀ sí ọ̀rọ̀ GMO ṣùgbọ́n ṣàdédé la rí tán pohùn dà. àwọn ọmọ Nàìjíríà kan tiẹ̀ ń fẹ̀sùn kàn wọ́n wípé bóyá ti lọ gbowó ṣùgbọ́n àṣì ń bẹ́ẹ̀ àṣì rí rìsíìtì bóyá gbowó lọ́wọ́ Ọ̀gbẹ́ni Bill Gates. Ọ̀gbẹ́ni kan tó ń bú lọ́jọ́ sí wípé dókítà orí ẹ̀rọ ayélujára tó sọ̀rọ̀
òun náà ti wá dáhùn. Ó ní àwọn kan fi ẹ̀sùn kan òun pé ó ti gba owó iṣẹ́ láti polongo oúnjẹ GMO tàbí kó jẹ́ pé òun ṣiṣẹ́ fún àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè pàápàá jùlọ Bill Gates látàrí tẹ́jọ́ ya fọ́tò pé ó dùn òun gan ó dùn ìṣẹ̀dá òun. Ó ní oúnjẹ GMO ó ní ìgbésẹ̀ tuntun tí àwọn gbé lórí tí àwọn onímọ̀ ẹ̀rọ onímọ̀ sáyẹ́ǹsì gbé lórí irúgbìn láti ṣẹ̀dá rẹ̀ lọ́nà tó yàtọ̀ sí bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wọn mọ̀ ní kò tán so ti ṣera rẹ̀ pẹ̀lú ìdáhùn tó fi ń dáhùn. Ó ní bí wọ́n ṣe máa ń ṣe ni pé wọn yóò mú èròjà tí a mọ̀ sí gene láti ara irúgbìn kan wọn ò sì fi sí ara irúgbìn míì tó yàtọ̀ pátápátá. Ọgbọ́n yìí ni wọ́n ló jẹ́ ọ̀nà láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́ nípa ṣíṣẹ̀dá hóró irúgbìn tí kòkòrò tàbí ọ̀dá òjò kò lè bàjẹ́. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì sọ pé ṣé làwọn mú àwọn èròjà kan lára irúgbìn kan tó ní DNA ó ní gene pé kòkòrò kì í jẹ́ ó ní lára, àwọn ó sì lọ mọ́ irúgbìn míì. Òun làwọn ń ṣe ń táwọn èèyàn wọ́n ti là wá lójú òun lẹ̀ ń ṣe tó yẹ pé èèyàn ra apple báyìí GMO ni tẹ̀nú ẹ̀ báyìí ó mọ̀ ṣe bí fùkẹ̀fùkẹ̀ ni. Àgbàdo náà báyìí ẹ wá wo àgbàdo bí kẹ́lẹ́ fẹ́ sá àgbàdo ẹ̀yin ẹ̀ kàn ra àgbàdo ní supamákẹ́ẹ̀tì ń bí àgbàdo rọ̀ bẹ́ẹ̀ bá rí ń tútù àgbàdo wọn máa ń succulent gan ìmọ̀ ń rọ̀ jù lè rágbàdo oníhóró wò léyìn wọ́n bá ṣetán ò léyìn wọ́n sì ti máa pákéjì ẹ̀sìn náà rà wọ́n á ti bó ogbó kíní ara ẹ̀ inú nylon tán pákéjì ẹ̀sìn gan wàhálà gbowó kẹ́míkà náà rà so kó wá ní o ti ẹ̀fẹ̀ sá ọjọ́ kan lára kan aláfẹ́ fi sògì afẹ́ sògì fúnra wa afẹ́ dọ́gbọ́n ògì yẹn náà ni o tá a fi kíní lọ ìgbà tá a máa sábẹ́ ọjọ́ kìíní ọjọ́ kejì ìgbà tó máa di bí ọjọ́ kẹta kò tí kò dry ó wá shrink gbogbo ọmọ rẹ̀ ó wá tẹ̀kànlẹ̀ gbogbo ọmọ rẹ̀ tó yẹ kó sì nàró mo mọ bá ṣe máa ń yín àgbàdo nígbà tá a máa jókòó ti àgbàdo nígbà táwọn kékeré tá a máa ń yín. Olùdarí àjọ Biosafety Management Agency àjọ tó ń ṣe àmójútó àwọn nǹkan ọ̀gbìn àti oúnjẹ ìmọ̀ ìjìnlẹ̀ tuntun dókítà Agnes Asbara lórí ètò amóhùnmáwòrán kan ṣe àlàyé àwọn irúgbìn tó ti wà Nàìjíríà báyìí o wọ́n ní òwú àwọn ti ní GMO ẹ̀wà àwọn ti ní GMO àgbàdo telamase wọ́n ní mẹ́ta yẹn ló sì wà Nàìjíríà mo ló ti ẹ̀dá tí ìdórí ata tí ìdórí tòmátò ó ṣàlàyé nípa ti ẹ̀wà pé ó pọn dandan nítorí kí wọ́n lè pa àwọn kòkòrò tó máa ń ba ẹ̀wà jẹ́ ní sítorí ẹ̀ ni ẹ̀bọ́n nítorí kó tún lè pọ̀ sí ni báyìí wọ́n sọ pé torí kó tún lè pọ̀ sí ni pé wọ́n bá gbìn ṣé ẹ rí mo sọ nǹkan kan fún wa ní last time lórí ọ̀rọ̀ GMO yìí tẹ́ ẹ bá rí tán bá gbìn àgbàdo GMO lọ báyìí àníkàn ìgàjù kan lọ mi ò mọ bó ṣe ṣe gbogbo òrùkẹ̀rẹ̀ rẹ̀ báyìí òrùkẹ̀rẹ̀ méjì ni wọ́n yọ ìkan lórí ní téńté orí ẹ̀ àti ọmọ àgbàdo náà wọ́n yọ ìrùkẹ̀rẹ̀ tiẹ̀ lọ́tọ̀ torí téńté yẹn ni mò ń sọ gbogbo wọn máa level ilẹ̀ tán gbìn sí level lóòótọ́ ṣùgbọ́n bóun náà ṣe gbìn nǹkan at the same time sì ní rí koríko kó wù láàrin ẹ̀ the worst ẹ lè rí ni pé kí koríko kó wù ní etí lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ lè rí koríko kó wù láàrin ẹ̀ tòmátò náà ńkọ́ wọ́n á gbin tòmátò báyìí ó máa lọ rẹ́rẹ́rẹ́ lè rí koríko láàrin ẹ̀ wọ́n yìí ro kó mọ́ tí kìnìyàn tí ó fi. ọmọ àgbàdo wọn sì rèé kì í ṣe sọbọlọsọbọlọ kì í ṣe sọbọlọsọbọlọ the same thing kì í tóbi jù kì í mi ò sí ọmọ àgbàdo tí mo yà á kí lórúkọ ọmọ àgbàdo tí mo fọ́nká yẹn náà tí mo ní gap olórúkọ tán mo pè wọ́n ti gbàgbé rẹ̀ ẹ jẹ́ àpò lórí ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n ẹ̀jọ́ èyí ni kẹ́ ẹ sọ́ra yín gbogbo síìdì tẹ́ ẹ bá ní tẹ́ ẹ bá rí wípé síìdì gidi ó ti ẹ̀ da wọn àti ìdédé ata wọn àti ìdédé ẹ̀gẹ́ wọ́n bá change gbogbo kìíní yẹn mọ́ yín lọ́wọ́ ẹ ṣàṣọ́ra torí wọ́n fẹ́ ṣe pàṣípààrọ̀ owó kìíní ni o torí kí wọ́n ṣe pàṣípààrọ̀ gbogbo kìíní máa lọ́wọ́ o ẹ jẹ́ àpò ńbẹ́ ẹ jẹ́ lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹ jẹ́ lọ sórí ọ̀rọ̀ bọ̀dà Wasiu aṣọ ọ̀pọ̀ lórí ẹ jẹ́ àkọ́kọ́ mú tàwọn ẹgbẹ́ olóṣèlú mọ̀ wọ́n ti kìlọ̀ fún ìjọba ààrẹ Tinubu pé àwọn mọ̀ wípé ọmọ ẹgbẹ́ APC ni mo ní yes gbogbo alamọ̀ pé APC ni Wasiu wọ́n nítorí ẹ̀ làwọn fi lè ganu sọ̀rọ̀ wọ́n ní káwọn èèyàn mọ̀ bu àwọn wọ́n láwọn ti mọ̀ pé wọ́n máa fẹ́ pojú ẹ̀ dé pé àwọn sì gbé sàdánkátà fún mínísítà mo ní mọ̀ pé ọmọ ẹgbẹ́ APC náà mínísítà wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní ṣùgbọ́n ojú ló ka mọ́ tó náà fi sòdodo tó sòótọ́ pé tó bá fẹ́ ṣe dáadáa ó yẹ kán sọ wípé kán dá láísẹ̀nsì àwọn
pilot yẹn padà ni wọ́n láwọn pilot yẹn ò ṣe àṣejù wọ́n nítorí wípé wọ́n ti prepare plane wọ́n ti prepare ẹ̀ wọ́n ní ara ẹ̀kọ́ tán dẹ̀ kọ́ wọn nìyẹn pé ara ń tán kọ́ wọn nìyẹn ẹ̀ bá ti ó fìrí pé wúwà èèyàn kan fẹ́ hijack plane ẹ ṣe kí ni ẹ̀ mọ̀jẹ̀ kan hijack ẹ̀ wọ́n ní torí ewu náà ṣe múùfù bẹ́ẹ̀ yẹn gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé kò yẹ kàn náà múùfù bẹ́ẹ̀ yẹn ó yẹ kàn wọ́n ní wọ́n kó fìrí ewu ni mẹ́yìn bá wá da ọtí sí èèyàn lára ẹ mọ̀ bóyá the next thing tó máa mú ó máa fẹ́ sáná sí ni ọlọ́tí tí ń mu sìgá ṣé kò ní ní kiri tó fi ń sáná lọ́wọ́ ẹ̀wà ń bu wọ́n ti ń ṣe investigation wọn lọ ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni ṣùgbọ́n ẹjẹ́ wa lọ sọ́dọ̀ wọ̀dà Jídé Òtítọ́jú tán fi ọ̀rọ̀ ìwé ọ̀rọ̀ terrorist ṣùgbọ́n ẹ mọ̀ wá gbàgbé NCA náà tún ti petition àwọn ọlọ́pàá IGP wọ́n sì petition AGF bàbá Fagbemi mo ní ọ̀dọ̀ àwọn APC náà lẹ́sìn lọ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀rọ̀ yìí àwọn international body wọ́n náà ti gbọ́ sí wọ́n ní gbogbo òkìkí ti kàn ju bó ṣe yẹ lọ wọ́n ní ó ti bọ́ máa lọ́wọ́ wọ́n la ọmọ yẹ ọ̀rọ̀ yìí wọ́n ní ọmọ yẹ bàrà Wasiu ti rin owó ọjà aṣọ òbọ̀ wọ́n yẹ wọn mọ́ àwọn kọ́kọ́ fẹ́ bò ṣe bòńkẹ́lẹ́ tẹ́lẹ̀ ní kò ṣeé ṣe ń bòńkẹ́lẹ́ ẹ sáà rí ìgbésẹ̀ táwọn gbé pápápá náà ti suspend the license kan lè dúró lórí òtítọ́ àti ìdájọ́ náà ni pé kán mójútó wọ́n ní ìjìyà ẹ̀ṣẹ̀ tó tọ́ nìkan fi jẹ bọ̀dá Wasiu pé tó bá jẹ́ lu òyìnbó ni he is a terrorist. àwa Yorùbá ò ní gbà o ní gbà kẹ́ pé bọ̀dá Wasiu ní kí lẹ́ ń sọ yìí bọ̀dá Jídé ní gbẹ́nu ọmọdé yìí ìbọn gáà rẹ̀ làwà jẹ́ ní journalism mo ní kí ló wá ṣẹlẹ̀ wọ́n ní jẹ́ ń sọ̀rọ̀ ó dà ẹ bá ń ga máìkì sí bọ̀dá Jídé lẹ́nu Òtítọ́jú wọ́n fẹ́ sòótọ́ orúkọ wọ́n fẹ́ rò wọ́n náà sọ bẹ́ẹ̀ wọ́n lẹ ẹ kóòtì àwọn lọ́dọ̀ Wasiu kó wá gbá wọn lọ ní ẹjọ́ pé tó bá jẹ́ ìlú òyìnbó yìí tró ló ti ṣe pé wọ́n máa handcuff sí lọ́wọ́ pé wọ́n sì máa treat ẹ̀ gẹ́gẹ́ bí terrorist nítorí DNA àwọn terrorist èèyàn lásán ọ̀kan lè dédé rè hijack plane pé ní tó fẹ́ ṣe nìyẹn kò kọjá bẹ́ẹ̀ pọ̀ntán pè ní hijacking of plane yẹn bùdá Jídé ọ̀rọ̀ ìwúwo wọ́n ní tí ń bá wọn fún ọ ẹ bá ń tẹ̀sí kán tó wọ̀n fún mi wọ́n fẹ́ fúnra wọn kó bí owó ni ẹ lò. I was at an aviation forum earlier today where there was so much discussions about how to better aviation services in Nigeria and how we can really compete with the rest of the world. Actions like this cannot go on, as it will be seen as we just been behind, because even some African countries, this wouldn't have happened, either on the side of the passenger or on the side of the pilot. So it brings a lot of questions to the fore on if we are ready to really compete with the rest of the world. By ICAO safety protocol, you must obey the instructions handed down by the pilot and the cabinet, the cabin crew. It does not matter whether you think you are wrong or not. The instruction of the pilot must be obeyed. That one is, and I don't think Kwame or anybody for that matter can do this in the UK. Exactly. No, he knows it. If they said you are not getting to the aircraft, you can't. Otherwise, they will take you away. They will lock you up. And you are playing with a jail term. Because over there, they will view the kind of, the video that I saw, what I saw. Yes. Over there, they will view it purely as terrorism. Oh. They will view it as an attempt to hijack a plane. That is the thing. We must tell ourselves the truth, because something is wrong with us as a people. The things that people can't do abroad, they come to Nigeria to do it. I told the story of one guy who was dumping refuse on the median in Alimosho. Refuse, who pack refuse from his house, put on the median. So who is supposed to help you to dispose it? Is that how you dispose waste where you are coming from? You dispose waste properly. Then they set up a mobile court. The mobile court jailed him, and he was forced to be evacuating waste for about a week. Community service. Using his car. That car, that luxury Benz car, was what he was using. And they will fill the car to the brim. It is only where he's seated in his car while driving that they won't put refuse. This is not fiction. This is what I saw. I even reported it. They will park the car with refuse, then he will be driving like this, you know. That should serve as just to, yes.
because he was based in Germany, he came to Nigeria to do what he would not do over there. Not dare to. During the COVID, they told people, there's curfew, don't go out. Many Nigerians were going to nightclubs here. Some of them were arrested. They will not try it over Absolutely. There. We cannot build a great nation where people choose to just obey the rules that they want to obey, or people will be like, okay, I can leverage on my popularity or my celebrityship. No, that's not such thing. Are we not seeing people who have been jailed, PDD and the rest of them? Yeah, exactly. Billionaire musicians. You know, what of the other R. Kelly? Yes. Why didn't they say because they are big people, then they can trample on our laws? The law is the law. See, when I watched that video, I said, one is a very lucky man. By now, the wing of the aircraft will have decapitated him. Both of them, both sides, behave irresponsibly. Pilot has no reason in the world to start taxing without being sure that the whole area has been cleared. Exactly. Even the security people who are there trying to convince Kwamwan to give up the unnecessary intransigence and allowed the more than 60 people that he had held up go. Look at him standing in front of the aircraft. You can't do this in UK. I will not say because it doesn't matter. There's nothing I take from him. I will not feel like doing a party today and say he should be the one to come and sing. I do not owe him anything except to say the truth. He has no right to stand in front of that aircraft. No right. Even if it had nothing to do with the content that I was carrying. Once they said, okay, you cannot fly. Obey. You cannot force yourself into the aircraft. No way. No matter who you think you are. Now, you know what we will have been talking about today if he had not wisely dogged. Exactly. He's a very smart individual. Because what he did, if he even tried to run on foot, he could have been hit. Because maybe he won't run fast enough. A rí pé ọ̀rọ̀ Bàràjídé ó make sense ṣùgbọ́n àwọn èèyàn ò tí ì gbà mí náà sì tí ì gbà wípé pilot yẹn lẹ́bi mi ò tí ì gbà torí ká ní pilot yẹn fẹ́ pa ni gbogbo bó ṣe ń dúró síwájú yẹn kò ní mọ̀ dúró pilot yẹn ò ní mọ̀ fi wọ́n ó fi wọ́n wò ni ó ń bọ́ síwájú aeroplane pilot ń dúró tó bá ti rí pókó òun bẹ́ẹ̀ tán á mú síwájú bọ̀dà Wasiu àtún shift síwájú plane ìgbà tó rí pé ó ti shift sẹ́gbẹ́ kan ló move mo sì rò pé wọ́n kó àwọn pilot náà wípé bẹ́ẹ̀ bá ti kófìrí ewu tẹ́mi yín wà nú ewu ewu burúkú làwọn ará bí ń dojú kọ lójoojúmọ́ mọ́ gbé èèyàn lọ mọ́ gbé èèyàn bọ̀ lójú òfurufú lọ́hùn èèyàn kan wá fẹ́ distort mental ability ẹ̀ ó lè lọ tẹ bọ́tìn tí ò yẹ kó tẹ̀ so tó náà bá rí àyè láti move kúrò nínú ibi tí ó ti kófìrí ewu kò bad kì í ṣe pé ó fò. Has the right to hold up other people in that manner. Sure. And if they begged you, you are still proving stubborn. The security men should do their work. They should pick you up, as in pick you up and take you away. This is not how to behave. Whether there are people you can leverage on, you can say, I will call governor, I will say, no way. Just obey the law. Absolutely. That's how to build a nation. President. Because when I looked at the video many times and I felt sorry that our Kwamwan, reduced himself to this embarrassing situation. ValueJet, I fly ValueJet a lot, and they are very strict. The other time, that was like 2 weeks ago, they said I was only a bottle of water. They said, no, you cannot go with it. Yeah, it's the rule. I told them, I will need it in. They said, no, they will serve you water inside. Exactly. Drink it or you drop it. I drank a part of it and gave that, and I moved. Ó náà lẹ́ti gbọ́ yẹn o láìṣe wípé wọn wọ pléènì rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n gbó kínní táwọn tí wọ́n ń gbé èèyàn tán bá ń sọ fún ẹ wípé mọ̀mí lè dání eléyìí ni kò mú dání wọ́n mọ ìdí pléènì lẹ́wọ́ fi ń ṣeré ìjàmbá pléènì ò mọ̀ dá ó rẹ̀ já kó bọ̀dá Wasiu gan ò ṣe ronú tàwọn tó wà nù pléènì dandan ni kán gbé wọn ni bọ̀dá yẹn jẹ̀bi láyé àti lọ́run mo sì láìkí tí Jídé Òtítọ́jú tán ti sọ yẹn wípé terrorist ni wọ́n nílùú ibòmíì níbi tí òfin wà kí ló wá yẹ kán jẹ́ ń bì ẹ gbọ́ àwọn èèyàn sì ti sọ wọ́n ní kán jẹ́ APC member jù bẹ́ẹ̀ lọ kán jó lórin APC jù bẹ́ẹ̀ lọ wọ́n ní òṣùwọ̀n tí òfin fi wọ́n ní kán fi wọ́n fún wọn ṣùgbọ́n bá a ṣe wá ń gbọ́ wọn lẹ́nu tó ní airline yẹn gan wọ́n ní ọmọ Ìjẹ̀bú ni mo ní ValueJet ọmọ Ìjẹ̀bú wọ́n sì ní ọmọ senator ní ẹni tó jẹ́ captain ọmọbìnrin tó fojú bọ̀dá Wasiu gbolẹ̀ tó dúró lórí right ẹ̀
wọ́n ní sínétọ̀ ni mo ló tiẹ̀ ti dá abẹ́ Ìjẹ̀bú versus Ìjẹ̀bú ló make history báyìí ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ẹ̀wẹ̀ so ṣé wọ́n represent yín dáadáa Wow, after watching Wasiu Ayinde Kwamwan video with Value Jet, Mr. Kwamwan, if we are to be abroad, say na UK or America or Europe or other country, even South Africa, you try this thing, Egbon, you will be on your way to jail by now. And they will give you 3 counts. Your first count will be assaulting airline officials. Your second count will be attempt to buy yourself. Yeah. We are pushing this our lawless nation too far, and other people are now looking at us that are these people normal? How can you that we look up to our legend be doing this? Mr. Wasiu, you lost a bit of respect for me. And 3 weeks ago, I was spending money on you, almost 5 million naira on you. I wish I can get my refund, because for you that want to buy yourself, you don't deserve us spending money on you. You are supposed to be our role model, for crying out loud. ẹ káàbọ̀ padà náà lẹ́sìn gbọ́n yẹn o wọ́n ní kò kàn tó kò sì tọ́ kí èèyàn kàn wá educated kó lóun lọ school. wọ́n ní tó bá lọ school tí wọ́n gba school kọjá tí school gbà ọ kọjá pàápàá jùlọ ìwọ tá a rò pé o ní exposure o ti travel far and wide o ti àjàlá rẹ ti travel all over the world pé kò wá abájọ pé kò sí àmì exposure lára bọ̀dá Wasiu pé nígbà táwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn bá ń pariwo ń gbà yẹn tó ń sọ̀rọ̀ tánà ń yan àwọn jẹ́ wọ́n ń ṣe báyìí ìgbéra sánlẹ̀ wọ́n lò nìyẹn o wọ́n ní wọ́n rántí gbà yẹn táwọn náà gbé ọ̀rọ̀ bọ̀dá Òjẹ̀kúnlé onílù wọn gbà yẹn lọ́jọ́ ń bá wọn fa bọ̀dá yẹn ti jàre wọn báyìí ó ti jọra ó jàre bọ̀dá Wasiu mú odidi tó pèrè lò lórí mọ̀ sí bẹ́ẹ̀ hòtẹ́ẹ̀lì tán kọ́ gan sáwọn èèyàn fẹ́ lọ bẹ̀ mọ́ pé wọ́n bá débẹ̀ tán bá rèé bẹ́ ajá kí mọ́tò àbí táwọn bá gbé wá. ṣùgbọ́n àyà ló wá ń ti pépà kan sí mi ní ìsinyìí ó ní ṣe mo ti gbọ́ mo ní kí ló ṣẹlẹ̀ á ti parí ìròyìn lórí ti bọ̀dá Wasiu ó ní kí n mọ̀ ìparí ìròyìn kí n fẹ́ lè kún ó ní bọ̀dá Wasiu ti bẹ̀bẹ̀ mo ní rìlí ó ní bẹ́ẹ̀ ni ó ní wọ́n ti apologize pé unreserved apology náà sì tender mo rò wípé wọ́n ti rí èèyàn bá ń sọ̀rọ̀ ta náà apologize fún ṣé wọ́n rántí apologize fún captain ìyẹn pilot yẹn wọ́n ní kì í ṣe pọ́n dárúkọ rẹ̀ ṣùgbọ́n wọ́n dárúkọ Value Jet ìyẹn ibi iṣẹ́ tí ń bá ṣiṣẹ́ wọ́n ní alákọ̀ọ́kọ́ ẹni tó fi ṣàkọ́kọ́ ní presidency mo ní tẹ́lẹ̀ nǹkan. Good afternoon, gentlemen and ladies of the press here present. My name is Olasokomi Ayinde Marshal, also known as K1 the Ultimate. I am here to make clarification of the incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing while about to board aircraft from Abuja to Lagos. The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation, in and out, in very many ways. Somebody like me should not be found in such incidents. I accept responsibility and appeal to Mr. President, the country, the Honorable Minister for Aviation, the FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior. Number one, I passed through 2 checkposts and the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I'll continue
to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology. ó náà lẹ́sìn bí àyàngbọ́ ẹ̀yàn ọmọ nàìjíríà ìjógun omi wọn ti bẹ̀yìn o torí àwọn kan tún ti ń gbé kiri wọn láwọn accept apology wípé gbogbo ọmọ nàìjíríà kan náà bẹ̀ mo ní ṣe bẹ́ẹ̀ gbọ́ the whole country ń bẹ̀ wọ́n lè máa dárúkọ everybody nǹkan ọ̀kan àkànníkàrè sí apology sí pilot gangan mo ní wọ́n ti bẹ̀lẹ̀ iṣẹ́ tí pilot ń ṣàṣojú ṣùgbọ́n nǹkan kan wá làwọn èèyàn wá tọ́ka sínú ọ̀rọ̀ wọn iná o wípé oúnjẹ bẹni pé ààrẹ Tinubu ti fohùn ránṣẹ́ sí wọn wípé àwọn bínú sí wọn torí ààrẹ Tinubu ìgbà tán ṣe media chat ni àwọn orí wọn kan ṣe kíní báyìí èmi tí ẹ̀rù porin náà fi kọ́ ni ṣùgbọ́n káàkiri fi kọrin Portable ló ẹ ti gbóni Portable ẹ lọ gbọ́ lórí péèjì ẹ̀ ó ní kán mọ́ pàjá lọ́bọ̀ fáwọn ó ní wọ́n lómi ló wà nù flask ó ní kán pàjá lọ́bọ̀ ta ni ògbọ́n ìtumọ̀ ẹ̀ náà ni pé ó ní wọ́n ń parọ́ pé kì í somi ló wà ń bẹ̀ ṣùgbọ́n tá a fẹ́ fàyọ gangan nínú ọ̀rọ̀ pàápàá jùlọ nínú apology èmi ti gba apology wọn o torí bẹ́ẹ̀ bá ti mẹ̀sẹ̀ ẹlẹ́sẹ̀ àwa náà la máa ń sọ wípé bó bá ti ṣẹ̀ padà wá síbi wọn padà lọ tán ti ṣẹ̀ o ṣé kàn padà lọ sí tarmac lẹ́gbẹ̀ẹ́ aeroplane kí aeroplane yẹn tún move lẹ́ẹ̀kan sí bó ṣe move kí wọ́n wá dúró bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn tọ́ka sí wípé àwọn ti wo fídíò wọn dáadáa níbi tó ti ń kọrin pé wọ́n kọrin ju wákàtí kan lọ lórí stage tán mọ̀ làágùn tán mọ̀ gbóhùn sókè wípé wọn kì í mú mi bí dókítà wọn bá tiẹ̀ wá sọ wípé àwọn ní dehydration pé kí ìgbà mélòó sótó 1 hour tí plane yóò fi fò láti Èkó sàbújá wọ́n sì náà máa fún wọn lómi nínú plane nígbà tẹ́yìn náà sì ti mọ̀ n tó mú yín tẹ́ gbé flask tó empty dání nìyẹn n tó mú yín tẹ́ fi gbé òfin tó de omi kọjá 10 ml wọ́n ní kẹ́ mọ́ gbé omi o wọ́n ní kó mọ́ kọjá 10 ml bí kíní sírọ́ọ̀pù ìgò sírọ́ọ̀pù kéékèèké yẹn kò jù bá náà lọ kò tí ẹ̀ tó bẹ́ẹ̀ gan omi téèyàn lè tọ́ sẹ́nu ni tí ò ní pòǹgbẹ so ìtumọ̀ ẹ̀ náà ni pé mọ́ gbé omi òfin tó de wípé mọ́ gbé omi náà ló de wípé mọ́ gbé nǹkan fi ń gbé omi tán bá wá pèsè omi fún ọ nínú kíní ni kó tó wá mọ̀ torí oríṣiríṣi nǹkan làwọn èèyàn gbé wọn ìfẹ́ kan gbé liquid àwọn èèyàn fi ń gbógun olóró ara ẹ̀ náà lélẹ̀ ìsìn ẹ̀wò bí tọrọ ti wá ń yọ kì í sì sọ̀rọ̀ liquid alcoholic nìkan ló ń dá wàhálà rẹ̀ pẹ́ tí ẹ̀ lọ dúró lẹ́gbẹ̀ẹ́ plane àwọn èèyàn wá ní ṣé apology ràn ọ̀rọ̀ ìmọ̀ apology ràn mọ́ ibi tí ọ̀rọ̀ yìí ti tàn dé káàkiri àgbáyé kéèyàn kan dúró wájú kínní wọ́n láwọn kan ti ẹ̀ ń gbé ńgbèkúgbè wípé wọ́n fẹ́ hijack plane ni ẹ̀wọ̀ ohun tí bọ̀dà Jídé ò ti tọ́jú náà so nídìí èyí a tún lọ tún show wọn wò tán ti ṣe show bíi 2 hours 3 hours bóyá ń mú mi bóyá sì ṣẹ̀bẹ̀ bóyá sickness yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n sà ti apology mi àtàyà ti gbà àyà sọ̀rọ̀ gbà ó dá ó sì dá Portable náà fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ẹja kó ń bẹ̀ ó dá nígbà ẹja dénú ròyìn tí ọmọ tẹ̀lé ẹja dé ọ̀dọ̀ ọ̀gá DSS wọ́n náà fẹ́ sọ ìdí tí ètò ààbò fi mẹ́ẹ̀ pé 80% ètò ààbò tó mẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ àwọn olóṣèlú ló ti wá mo ní àwọn òmò ń pa tọ́pìkì jurisdiction yìí ni ẹ ṣàlàyé fún wa ní pẹ́. Well, every well-meaning Nigerian, every patriotic Nigerian must be disturbed with this political development of a campaign 2 years before the election. We have a lot of security challenges facing us, and our security agencies are trying to contain these issues. But if you look at all these political alignment, realignments, movements, coalition, all this, these are posing threat to our national security. And like I've always maintained, over 80% of our security challenges are politically motivated, and the politicians are at it again. I believe that government should, on its own, concentrate on governance now. It's still early in the day for all the political parties to be coming, campaigning, alignment, endorsing candidates. ADC will endorse candidates. We have 3 candidates. APC will be endorsing the president. Labour Party is in disarray. And all these things are challenges that, if not checked, I was happy this morning when I read in the papers that INEC, but I expected it to have come earlier, has warned political parties on their conduct. It is not sufficient to warn them. They must take action to stop them from all these activities that are likely going to cause a lot of security problems for our security agencies. ó rẹ̀ ká
káàbọ̀ padà ká tó lọ sí ọ̀dọ̀ àwọn oníwàhẹ́ẹ̀kì ẹjẹ́ adé ọ̀dọ̀ àjọ EFCC ní ìtàn náà ti sọ wípé àwọn fẹ́ tójú bọlé ẹran núrù, àwọn ti ga microscope àwọn báyìí, àwọn tí ń wo gbogbo àwọn civil servants pé corruption pọ̀ láàrin àwọn òṣìṣẹ́ ìjọba. Wọ́n láwọn gangan ni ò jẹ́ ká yóò dùn gbé Nàìjíríà, wọ́n ní wọ́n ń kówó òlù, wọ́n ní pàápàá jùlọ tẹ́ ẹ bá rí estate tán kọ́pàtì, wọ́n ní kò ní ìdí àdúrà o, wọ́n ní kò ní ìdí anointing oil, kò ní ìdí kan rí ìgbẹ́lẹ̀ ẹ̀bẹ̀ kan dá nǹkan sí àbí kan máa ṣiṣẹ́ ọṣẹ síbẹ̀ wípé kàn lè parí ẹ̀. Wọ́n ní àwọn ò ní jẹ́ kàdúrà wọn gbà nítorí owó òlù ni wọ́n fi ń kọ́ àwọn estate. Wọ́n náà fẹ́ tójú bọ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ kó wọn, wọ́n fẹ́ mú wọn. Mo ní bò lẹ́sìn fẹ́ ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe tàwọn gómìnà parí, ẹ̀yin ó tiẹ̀ kọ́kọ́ ṣe iṣẹ́ kan tán tó bá ti rí pé ó dájú òun ti kógojá yóò bọ̀ síbòmí, wọn náà fẹ́ kó irin sínú iná lẹ́ẹ̀kan náà ni o. Ẹ bá ń tẹ̀sí ilé ẹgbẹ́ ẹja gbọ́rọ̀. There is no way the fight against corruption will succeed if the economy is destroyed. So we review quite a number of our processes to ensuring that we encourage investors like you, we encourage developers like you, by always telling you to do the right thing. Let's get it right. Real estate is one of those key areas we are looking up to for the rapid development of our economy. Of course, you are aware of the shortage in the housing in Nigeria, probably between 15 and 20 million. And if you have to catch up with that, or you have to take care of that lacuna, it's really important to encourage people like you. 3 things I'm going to leave you with this morning before I take my leave. Number 1, let us always play by the rules if you want our business to succeed. The trend I've noticed in Nigeria, the area of real estate development and business, is that a lot of people just go into it, don't know absolutely close to nothing about it. Everybody goes into real estate. The moment you are able to have access to small money, 100, 200 million, buy land, build house, and sell. Let us always understand that to every business, there is a rule, applicable rules. And it's extremely in the interest of the stakeholders that the rules should be followed. The difference between our country and other developed countries where things work is just of compliance with rules. That's what we are lacking here. Inú mi dùn fún ọ̀rọ̀ tán sọ yẹn wípé rule ìyàtọ̀ láàrin àwọn developed country àti Nàìjíríà ni wípé wọn ìtẹ̀lé òfin ní Nàìjíríà. Inú mi dùn tán accept. By virtue of the empirical evidence we have gathered and some of the things we have seen, statistics and our reports, we discovered that the issue of money laundering is very rampant among estate developers, extremely rampant, and also the stakeholders in the industry. You have a property that is going for 350 million or 3.5 billion, as it were, an average duplex in Maitama or Asokoro. And you see a civil servant at the level of a deputy director in the ministry, department or agency. Of course, you know he's the owner of the property. Maybe he uses his lawyer to buy the properties. They approached you. Somebody is ready to pay 3.5 billion for the property. As a developer, the first thing that must come to your mind is you have to do the KYC. Even the law does not make it mandatory for you. Has not made it mandatory for you to do. In the interest of your business and for the survivor of your business, do it. It doesn't cost you anything. At the press of a button on the public social media, public space, you can get basic information about virtually almost everybody in Nigeria. And that's the truth. That is very lacking in the business. The need for you to do KYC. And the problem you don't do it. Why you don't do it is because you feel you will scare your potential customers or prospective customers. Don't forget the legal principle of accessory before and after the fact. So if somebody steals money and use it to buy property from you, and we trace that money to you, we will recover it from you. Yes. Yes. We will recover it. Because you can't sit on process of crime. The moment we establish it and we prove it to you that this money was stolen, we will follow it, trace the money, recover it. So you go after the person who has bought property from you to take your property back. But that money will take back from you. So please note that in the interest of your business. I took this up when in the last NDA conference, the need for lawyers to do the KYC. I'm a lawyer myself. We drag it back and forth, and eventually we agreed that there's need for us to do it. So we are back to the table. And incidentally, just yesterday, the delegate from FATF came to Nigeria. Those who attended to them are also in this room. And very soon, hopefully, we'll be getting off the grey list. And these are the things that we need to prove. We are not, I told them, we are not just going to do it because we want to satisfy the FATF conditions or terms. We are doing it in the interest of our own system.
yóò lè díẹ̀ o níbi tí àwọn èèyàn ti ń wá ọrọ̀ ajé táwọn èèyàn ń wá oníbàárà tí èèyàn wà gbé ọjà ta tí ò ní rí èèyàn béèrè rẹ̀ ó wá tún jàjàre èèyàn wà mọ́ bí pé iṣẹ́ wo ló ń ṣe ibo ló ti rówó wọn yìí ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ní kẹ́ ẹ mọ ọ̀rọ̀ KYC tẹ́ni sọ báǹkì ló lè ṣe bẹ́ẹ̀ bá mólè gidi báǹkì ní kẹ́ ẹ ti rè mólè báǹkì ló mọ ebi wọ́n bá máa ṣe transaction náà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ebi báǹkì ni wọ́n gbégbà báǹkì ní owó ò lè tó 3 billion kan máa gba káàṣì èmi gan ò lè sí bísínẹ́sì lẹ́kìn wá kó káàṣì fún mi 3 billion n ó ní oore ìsan sí báǹkì ni nítorí ó lè di wàhálà ṣùgbọ́n wọ́n láwọn ò ní mú ẹni tó bá ta ilé tàbí talẹ̀ fún ẹni tó jí owó wọ́n ní ṣùgbọ́n àwọn ò gba owó tán fi ralẹ̀ lọ́wọ́ rẹ̀ àwọn ò gba owó wà o wọ́n lò ó ti ná o wọ́n níbi tí wàhálà ò ti sọ nìyẹn ó wá lè lọ mọ́ bá ẹni tọ́wọ́ bà ó lè tó jí owó kò rí mọ́ bá fa kéèsì wọ́n ní bó tiẹ̀ wá mọ̀ nǹkan kan nípa oníbàárà rẹ̀ béèrè iṣẹ́ tí ń ṣe kó o sì ní ẹ̀rí rẹ̀ lọ́wọ́ kí wọ́n náà sì wá kó o ṣe iṣẹ́ ìwádìí kó o wá lẹ́jìn wípé ṣé lóòótọ́ ni ẹ̀yìn bá wá kó 3 billion wá kọ́ ọmọlé òun fẹ́ ra lé lọ́wọ́ rẹ̀ tó ti ṣèwádìí tó jẹ́ wípé dàrẹ́tọ̀ kan ni ní ministry wọ́n ní kó wá fẹjọ́ rẹ̀ sùn. bẹ́ẹ̀ náà sì ni èmi láìkí ìgbésẹ̀ tí EFCC ń gbé yìí o ṣùgbọ́n kán mọ̀ tún frustrate wọn tó dìbò ìgbà tó bá ti fẹ́ gbé ìgbésẹ̀ gidi báyìí wọ́n mọ̀ frustrate wọn ara data tá à ń sọ̀rọ̀ o KYC know your customer báǹkì náà ṣe fún gbogbo ọmọ Nàìjíríà báǹkì ṣe pátápátá gbogbo yín lẹ fíìlì fọ́ọ̀mù KYC ẹ fíìlì sẹ́tẹ̀ǹsì torí ẹ̀ bí wọ́n bá fẹ́ mólè báǹkì gan ló yẹ kán ti rè mọ́ mú àti fíìlì KYC ń bẹ̀ kápẹ́ńtà ni mí o bricklayer ni mí o wọ́n ti bí bricklayer bá wá kówó kan wá báǹkì láì gba tí ì ṣe pé wọ́n ní kó wá kọ́ estate l'Àbújá tó wá kó bílíọ̀nù wá sínú àkáǹtì ẹ̀ ó yẹ kẹ́ ẹ mú torí ẹ̀ wọ́n gbogbo iṣẹ́ tó fi ń lọ́ndà owó ní ìsìn music wọ́n náà tó fi ń fele náà lọ́ndà owó ní ìsìn ìyẹn àwọn ní estate àwọn tí ń develop so nídìí èyí yóò dáa fún EFCC tán bá lè gbégbèsè rẹ̀ ara tí USA sì ń béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà náà rí pé tí ẹ fún wa ń dátà ẹ fún wa láwọn dátà kọ̀ọ̀kan a mọ̀ wò wọ́n bá ti ṣe àjẹkẹ́ ẹ mọ̀ o. ó dẹ̀ káàbọ̀ padà ẹja wa lọ sí orí ọ̀rọ̀ ti WAEC wọ́n ní àwọn òbí pariwo síta lé àjọ WAEC lórí wọn láwọn ló fà á tí àwọn ọmọ àwọn ṣe fìdí rẹmi lọ́pọ̀lọpọ̀ wọ́n ní àwọn ò gba èsì ìdánwò tí wọ́n gbé jáde. ẹ̀yin abiyamọ ẹ bọ́ta o ẹ̀yin abiyamọ ẹ jáde o ó dẹ̀ páyé WAEC ayé wọn fẹ́ bàjẹ́ ayé wọn fẹ́ pọ̀ lùmùkù ṣùgbọ́n yìí o ẹ bọ́ síta o gbogbo subject àwọn ọmọ yẹn àwọn ọmọ tó bá sí òpó most àwọn ọmọ wọn fail maths and English ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà táwọn ọmọ ń parí tó bẹ̀rẹ̀ maths tó bẹ̀rẹ̀ English nírọ̀lẹ́ tó parí ẹ̀ láago 11 alẹ́ táwọn ọmọ wọlé ní aago 11 alẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo WAEC ọdún yìí kò bọ́ sí rárá ẹ̀yin abiyamọ ẹ jẹ́ bọ́ta kẹ́ ṣí ẹ̀kẹ́ láìkì kẹ́ jẹ́ kájọ pariwo fún wọn kó tètè yàmọ̀ kan tí wọ́n máa ṣe ẹ jẹ́ kájọ bọ́ta báyìí kó tètè yàmọ̀ kan tó máa ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́nà tí ṣẹ̀dáàmù lóru mọ́nà tí ṣẹ̀dáàmù lálẹ́ gbogbo WAEC táwọn ọmọ yẹn ṣe kò sí ìtọ́jà ń bẹ̀ kò dá rárá lórí máàsì ò dá English ò dá ẹ̀wọ̀n tó bá dákẹ́ tọrọ wọ́n bá dákẹ́ o ẹ jẹ́ kí gbogbo abiyamọ ẹ jẹ́ ká ètè káyà bọ́ta má ní pé kò kàn ẹ́ o tí ó bá kọ́ ẹ lọ́dún yà kọ́ ẹ lọ́dún tó bọ̀ ẹ jẹ́ kí gbogbo akájọ bọ́ta kẹjẹ́ kájọ pariwo lé wọn lórí ẹ ṣí ẹ kókó bàrà kó lọ káàkiri àjẹrẹ àwọn ọmọ wa o nǹkan yìí ọmọ èmi kú ọmọ èmi lọ́gbẹ́ ògùn jẹ kí ló dé kí ló ṣẹlẹ̀ ṣé ẹ gbọ́dọ̀ fọwọ́ àtúrò yìí kó tún máa kọ́ wa lójú gbogbo ẹbí ọmọ ẹgbẹ́ síta o ẹ má ní pé kò kàn yín o nǹkan tí jáàmù WAEC ṣe tí WAEC ṣe lọ́dún yìí kò ń ṣe nǹkan gidi rárá kò bọ́ sí gbogbo ẹni tẹ̀sí jókòó ọlọ́mọ WAEC ọmọ yín o ẹ bá wo o maths and English wọn báyìí wọn fọ̀jẹ́ ńgbà kan wọ́n ṣe maths and English tó jẹ́ pàgọ́ 11 ni wọ́n parí maths and English ṣé yẹ kó rí bẹ́ẹ̀ kí ló fẹ́ kọ́ tí kò sí ná kí ló fẹ́ kọ́. mo kọ́kọ́ lérò pé WAEC ò ní dá wọn lóhùn ni àfi pẹ́rẹ́ bá a ṣe rí tán jẹ́wọ́ pé kùdìẹ̀kùdìẹ̀ kan ló wáyé lórí wẹ́bsáìtì àwọn o pé àwọn sì ti lùpa àwọn ti tipa báyìí èèyàn kankan wọn tí ì lè ráàyè wò àwọn fẹ́ ṣe àtúnṣe pé káwọn òbí fáwọn lásìkò díẹ̀ kan fara balẹ̀ àwọn òbí ni ó dá àwọn ti gbọ́ àwọn retí update wọn ṣùgbọ́n àwọn ọmọ wọn làwọn ọgbọ̀ wọn làwọn fẹ́ fa ìjàngbọ̀n mo ní ẹ mọ́ fàjàngbọ̀n o bí tá a ti ń sọ làwọn ọ̀dọ́gbọ́n kan náà ti wá wọ́n ti bá wa dá sí wọ́n tẹnu àbùkù ló àjọ náà pé ṣé gbogbo ìgbà ni wọ́n máa ń ní glitch ni jáàmù sẹ́ẹ̀ sí tiẹ̀ tán ẹ̀yin náà tún lẹ́yìn ní glitch ẹ̀yin kan ṣe glitch ọmọ dààmú ọpọlọ yín báyìí àwọn ọmọ ìgan wọ́n páàsì jù yín lọ ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n tán sọ̀rọ̀ kò bá kúndé ọ̀rọ̀ burúkú sí àjọ WAEC pé pọ́n àbá níṣẹ́ ṣe
kan kúkú ti ọ́fíìsì. When they put forward that excuse of attempt to curb examination malpractices, I don't see WAEC being sincere absolutely in that respect. Because if they are sincere, it is a common knowledge that out there are sites that some of these younger students access questions, even solutions attached. How did those questions get into those sites? So, and let's leave that. After the release of the exam, they come up with allegation. And instead of them, in the course of marking the script, they discover students who have engaged in malpractices. I don't know how sincere they can go about that. That it is in the course of marking the script that we now determine, or rather discover malpractices. You rather discover malpractice on the site, either by the invigilator or the WAEC supervisor moving around. As long as you pass that process, you pass that stage, it is very hard for you. So sometimes they come around. Sorry, maybe sir. I should. So you can repeat yourself so that I don't miss. Are you saying that there's a possibility that part of how they check malpractice is after the exams have been written? That is according to WAEC. Oh, how did they do? Because some of our principals in the recent time, in the last say 4 or 5 years, after the release of the exam, WAEC will come up with indictment list that they find out in the course of marking the script that students copied one another in your school. And that principal will now be made to pay certain amount of money as fines for offense committed by students, which they discover in the course of marking. I think that sounds unreasonable. Whereas there were invigilators during the course of that examination. WAEC monitors move around. As long as at that particular stage you could not dictate any act of malpractice, that is gone. Now, relating that back to the earlier assertion I made, that there are sites that the so-called questions, some of these younger ones access them. WAEC is aware of this. So if you could not curb malpractices at that end, whereby your question got leaked, because the issue of this latest exam, whereby students wrote exam late in the night, was as a result of the fact that WAEC admitted that their question was leaked. So do you now see the correlation? So if students can access question via some, fraudulent sites, WAEC is culpable. And if at the end of the day, those students now wrote something similar, I think it's reasonable, because once you have the question, you research, and probably these students, they were taught by the same teacher, they go into their notebook, those who could cram before the day, and they had their way. And now for WAEC to come around, instead of now indicting the student, fall back on the principal and now make the principal to pay fine. wàhálà WAEC pọ̀ tán principal bá wa sanwó tán kọ́ ṣé wọ́n pàṣẹ àwọn ọmọ yẹn ṣé rí èmi kò sí level tán ti lè detect fraud tán bá ti mọ̀ wípé àwọn invigilator náà ti gbàbọ̀dé wọ́n lè dúró de àwọn ọmọ yẹn bọ́ ọmọ bá kọ the same thing lóòótọ́ ó yẹ kán mọ̀ ṣùgbọ́n tí ibi tèmi ti ní ìṣù pẹ̀lú WAEC ni wípé nígbà tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ kí ló dé tẹ́ ẹ sọ ṣáájú kẹ́ ẹ tó release result àwọn ọmọ yín jalè o tá a bá gbé result jáde ẹ mọ̀ sọ pé torí pé wọ́n ṣe exam lálẹ́ o ẹ sì mọ̀ pé ara excuse tí WAEC give náà ni wípé tí wọ́n fi ṣe exam lálẹ́ ni wípé àwọn rí òye wípé wọ́n ti rí question àwọn wọ́n wá fẹ́ change ẹ̀ ló ṣe pẹ́ nígbà tẹ́ ẹ sì ti wá change question bó ṣé wọ́n àwọn ọmọ yìí mọ̀wé ju WAEC lọ àwọn ọmọ ìmọ̀ íńtánẹ́ẹ̀tì lójú WAEC lọ torí ẹ̀ ṣe é rí gbogbo àwọn ẹ̀ka ìjọba tí wọ́n ń lo old system tó ń gbé fáìlì onípépà kiri wọ́n bá béèrè àwọn pépà tẹ́ lọ sọ́mìtì láwọn ministry míì lọ́dún 10 sẹ́yìn wọ́n lè rí mú jáde o wọ́n fẹ́ upgrade ara wọn rárá àwọn ọmọ ìgbọ́n lórí íńtánẹ́ẹ̀tì jù wọ́n lọ bí WAEC fúnra wọn ò bá upgrade kán lọ training gidi wọ́n ní kò sí tán lè ṣe sí orí system wọn àwọn ọmọ yìí wọ́n mọ bá ṣe ń ẹ jẹ́ tètè àtàwọn ọlọ́pàá náà ẹ jẹ́ tètè lọ́mọ upgrade lórí technology
wọ́n ń fi fóònù wọ́n ń rìkọ́dù àwọn ọlọ́pàá kan lọ́jọ́ sí ẹni offence ni you must not record me táwọn ọlọ́pàá fúnra ara wọn gan ti ń lo body cam. sẹ́mi tó mú tán ṣe yọ ìgòlójú Sowore náà nù pé ó ṣe ń lo technology táwọn ò tí ì lò. Nàìjíríà wà lẹ́yìn technology wise wọ́n sì tún ṣàyọ nínú àìmọ̀ technology lò lè ṣe technology wọ́n tún ṣe fún yín mọ̀ lò àwọn tó tún lò yóò dé sáà kan Nàìjíríà wọn ní rójútu gbogbo nǹkan ṣe mọ́ náà ministry yẹn torí wọ́n jókòó rẹ̀gẹ̀dẹ̀ bí omi adágún wọ́n ṣe nǹkan kan wọ́n ṣe training lórí exotic technology high definition technology HD ẹ̀rẹ̀ mọ́ ọ̀dà bó bá yá gan AI ni ó mọ̀ bá ọmọ ìṣe kìíní tí ò ní yọjú tàbí kó yọjú gan kó jókòó tẹ̀sí ní mọ̀ pé AI ní ń bá kọ́ rọ́bọ̀tì ó tó mọ̀ wá sí exam ẹ jẹ́rìí sápùn brain ní technologically ṣùgbọ́n báyìí wọ́n ní WAEC ti yí ohun padà wọ́n ní kì í ṣe 38% ni ó pass English and Maths mọ́ o wọ́n ní ó ti di 62 wo bó ṣe ń yẹ̀yẹ́ ara wọn WAEC wo bó ṣe ń yẹ̀yẹ́ ara yín wọ́n ti increase ẹ̀ wọ́n ní 62.9 kásá ní 63 now pass English language and Maths. ẹ gbọ́ ṣé kò yẹ ó yẹ kí ọ̀gá wọn resign voluntarily ní láì ṣe pé wọ́n ti ẹ̀ pè fún resignation ẹ̀ ó yẹ kó resign ẹ̀ kàn jáde ẹ̀ máa play káláwọn ọmọ Nàìjíríà ò sọ̀rọ̀ ẹ wo orú ìyá tó pariwo síta yẹn àwọn ìyá kan sì ń wò wọ́n gba kámú ti pọ̀ jù Nàìjíríà wọ́n máa gba kámú wọ́n máa tètè gba kámú abájọ tí Fẹlá fi kọrin suffering and smiling ń tán pé kámú nìyẹn lédè Yorùbá ìyá ò mọ̀ jẹ wọ́n báyìí wọ́n sì ní sọ̀rọ̀ wọ́n mọ̀ wò bí olúndù ẹ wò ìyá yẹn tó ń pariwo pé kí àwọn òbí jáde ẹ wá wò ọpẹ́lọpẹ́ ọ̀rọ̀ àìmọye ọmọ tó para wọn nígbà tí jamb ọpẹ́lọpẹ́ ariwo táwọn èèyàn palẹ̀ wọn lórí pé ìkànnì láàrin ìgbàwo sígbàwo 62.9 ti wá pass English àti Maths nìsí WAEC ti lose integrity wọ́n ti lose value wọn sí ọ. ṣùgbọ́n kì í ṣe WAEC gbogbogbò WAEC Nàìjíríà lélẹ́yìí o wọ́n ń ṣe WAEC ní Ghana wọ́n ń ṣe WAEC gbogbo West African countries náà ti ń ṣe WAEC tí wọ́n ní Ghana kò tìyàn lójú báyìí wọn ò gbọ́rú eléyìí rí. eléyìí táwọn fi káre gbogbo rẹ̀ ńlẹ̀ ní ìsìn ẹjá lọ tààràtààrà sí Rivers State níbi tí àwọn àgbààgbà Rivers ta ti gbọ́ wípé inú ń bí wọn bẹ́ẹ̀ náà ni wọ́n ń fi ohùn ránṣẹ́ wọ́n ń pàrokò ránṣẹ́ sí ààrẹ Tinubu wípé bẹ́ẹ̀ bá dá Fubara padà pé yóò le àwọn ọba yẹn mú gbẹ̀ẹ́lẹ̀ pé ó ti tó gẹ́ ọmọ Léfì ẹ ti parí ìjà kí ló tún wá dé ẹ fẹ́ máa lo ọ̀gá ológun tó ti fẹ̀yìntì láti máa fi conduct election pé sọ wà ní òfin ni. Prominent Rivers indigenes from diverse walks of life, including former Governor Celestine Omeya and former National Chairman of the People Democratic Party, Uche Secondus, wọ́n ti kọ lẹ́tà wọ́n kọ sí ààrẹ Tinubu to express their reservations ní tí ó tẹ́ wọn lọ́rùn kùdìẹ̀kùdìẹ̀ over the proposed conduct of local government election in the state. The stakeholder under the aegis of major stakeholders wọ́n pera wọ́n ní emergency tí ààrẹ Tinubu tí wọ́n impose lé àwọn lórí tí wọ́n fi suspend Governor Similayi Fubara wọ́n ní nígbà tán ti parí ìjà wọ́n ní orin òbí ló yẹ kán kọ tó ní ìyá Tóyìn ṣe ká wọlé táwọn ará àdúgbò fẹ́ bá wọn parí ìjà ìyá Tóyìn àti bàbá Tóyìn pé ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán owó nígbà tẹ́ ti wá ní ìjà ti tán kí ló dé tẹ́ẹ̀rì stọ̀ tẹ́ẹ̀rì stéètì ọmọ àwọn nǹkan ló ràn wọ́n ń ṣe o ìlú àwọn rẹ̀ àwọn ò lè mọ̀ wò kó bàjẹ́. The stakeholder including Atero Peterside àti Dakuku Peterside, Senator Andrew Uchendu, Chief Abiye àwọn olórúkọ ńlá ni o. Engineer Tele Ikuru declared that the proposed local government council elections in Rivers State are nothing short of an existential assault on our democracy and the brazen flouting of Nigeria's constitution. Wọ́n ní kàn rò dáadáa kan tó ṣe o wọ́n wà ní orí ipò agbára lónìí o pé kàn rò dáadáa. The letter reads, these elections orchestrated by a sole administrator with no constitutional mandate and allegedly imposed by the federal government threaten the very foundation of our federal system, the rule of law and the peace of Rivers State. Wọ́n lẹ́yìn gangan lẹ́fẹ̀ẹ́ da omi àlàáfíà Rivers ìwò tẹ́ ẹ bá fi lè gba
Ogbeni tí wọ́n wo kíní nínú ògò yìí tẹ́ ẹ bá fi lè gbà láàyè kó conduct election fáwọn. Nítorí tó fi sọ ni wípé the combined interpretation of the specified section of the RSIEC law alongside section 7 of the 1999 constitution as amended establishes that only the elected governor upon confirmation by the Rivers State House of Assembly is empowered to appoint the chairman and members of RESIEC. Any appointment process outside this constitutional procedure is invalid and unconstitutional. Second, the illegitimate Rivers State Independent Electoral Commission (RESEC) has flagrantly ignored the mandatory 90 days notice requirement before an election as stipulated in section 20. Wọ́n ní 90 days ló yẹ kán kọ́kọ́ fi ilẹ̀ kán fi sọ fún àwọn èèyàn pé election bọ̀ o. Wọ́n ní wọ́n fẹ́ gbégbé ìkùlé. With no formal notification for candidates, nominations or polling timetables, and an election date, wọ́n ti fix August 30. Wọ́n ní ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ fi ọwọ́ ara yín fa wàhálà o. Wọ́n ní ó sì ṣe Rivers lẹ́tí ń rí gbogbo bùjẹ́bùdànù tẹ́ ẹ fi ń tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Wọ́n ní ẹ̀ lè má wọ́n lẹ̀ o. Ọlẹ́lẹ̀kẹrin, Rivers State has been plunged into a constitutional crisis and a de facto state of emergency due to the federal suspension of its executive and legislative branches. If INEC deems by election untenable under such conditions, how can local government pose unrelated? This planned forthcoming local government election has failed the legality test, the integrity test, the morality test, and the common sense test. And it's very troubling that in spite of the fact that there is a court injunction stopping the federal government from going ahead with the forthcoming election, I will be surprised at the end of the day if they actually will go ahead to hold this so-called forthcoming election. I think the president needs to be properly advised by the Attorney General, who is supposed to be the #1 law protector and enforcer in the country, that there is a subsiding court injunction, except they are saying, which I don't know, if they have any other injunction that have thrown away the injunction that I know, which I have the document. Otherwise, I think they need to slow down and obey the court and show that this government obeys the rule of law. Ara àwọn àgbààgbà ìpínlẹ̀ Rivers òun náà ló ń fọwọ́ sí òun fẹsẹ̀ sí wípé àwọn àgbààgbà tó dìde wípé wọn gbọ́dọ̀ gbà kí ẹni tó jẹ́ ajagunfẹ̀yìntì tí wọ́n wá gbé láwọn lórí tán impose láwọn lórí wọn gbọ́dọ̀ gbà kó conduct election fáwọn. Ṣùgbọ́n tá a tún ń yọ gbọ́ ni wípé wọ́n ní Fubara kan sùn ó sún sẹ́yìn. Wọ́n ní kò fẹ́ sùn nínú fíìmù yẹn, wọ́n ní ṣùgbọ́n òun ló produce ẹ̀ mọ́ ní wọ́n ní ká mọ̀ wòran. Wọ́n ní ṣé mo gbọ́ nǹkan kan látẹnu ẹ̀ látijọ́ yìí tán náà ti parí ìjà, mo ní mi ò gbọ́ nǹkan kan bóyá ó ń dóde àwọn ọ̀gá rẹ̀ tó bá parí ìjà. Bẹ́ẹ̀ náà la gbọ́ nǹkan kan lẹ́nu àwọn lawmakers sí wọn ní Rivers State Assembly, ó sì affect àwọn náà. Àwọn ń jẹ́múlá ọ̀gá wọn ló wà ní at the top. Gbogbo ohun táwọn sọ náà ni wípé kì í ṣe páwọn wá gbèjà Fubara bọ́n ṣe ń sọ àwọn ń gbèjà Fubara lápá kan, àwọn ń gbèjà àwọn National Assembly àwọn náà wọ́n ló wáyà wọn lẹ́nu páwọn yẹn náà sọ̀rọ̀ tó jẹ́ páwọn làwọn yàn sí di òfin mu ni wọ́n sì sọ̀rọ̀. Ṣẹ́yìn mọ̀ wípé èèyàn kan ló ń rúlu gbogbo yín ni wọ́n lọ́pàá kan ní Fúlàní fi ń dàgbà màálù, ọwọ́ Wike lọ́pàá tó fi ń da gbogbo yín wà. Ṣùgbọ́n káàrẹ̀ Tinubu sọ́ra o lórí ọ̀rọ̀ Rivers yìí kí wọ́n ṣe pẹ̀lẹ́ ń bẹ̀ o torí ẹ ti rí tẹ̀ ń wá bẹ́ẹ̀ mọ́ fọwọ́ ara yín da epo bẹtiróò sí iná o, iná ìrora ń jò bẹ́lúbẹ́lú ni o. Ẹ mọ́ sọ pé gbogbo àwọn ex-militant ibẹ̀ tó lè dá wàhálà alẹ̀ gbogbo wọn lẹ ti fún ní gbogbo wọn lẹ ti gbéṣẹ́ lé lọ́wọ́ wọn busy. Ẹ ń jẹmùlá epo ní ìsìn, epo tún ti wọ́n díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ ń jẹmùlá rẹ̀, inú yín dùn pé wọ́n fẹ́ gbé tàrífù lé epo Russia. Inú tẹnìkan bàbá jẹ tẹnìkan ò lè dá, inú Nàìjíríà ń dùn torí owó epo lọ sókè, àwọn ó sì mọ wọ́n rè epo wọn ta dáadáa. Ṣùgbọ́n ẹ ṣe mẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ Rivers o, àwọn ọmọ Nàìjíríà ọmọ Rivers ti pọ́n yín lé tó ní Rivers o, gbogbo ń tẹ́ ẹ sí tẹ́ ẹ mú jẹ́ ń bẹ̀. Ó dára ní rí jù báyìí lọ, kò sí emergency rule ń bí ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ Ifẹ̀, gbogbo wa lájọ lẹ́nu ọ̀rọ̀ ń bí àjọ ń kọ́mọ lùbọ́ ní èèyàn kankan ò ṣáájú èèyàn kankan ń bí
àjọ ń kọ̀wọ̀ rìn ní èèyàn kankan kọ́ ní darí ètò Ọlọ́run ní darí gbogbo wa in fact ẹ̀yin gan lẹ léwájú àwa ń tẹ̀lé yín ni. àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí láàfin àdàgbà ètò rọ̀ sí orúkọ Ọlọ́run la bẹ̀rẹ̀ orúkọ Ọlọ́run náà la fi parí torí òun ló ń jẹ́ Alpha àti Omega ìbẹ̀rẹ̀ àtòpin. yóò yá kò ní yẹ́ ẹ̀lẹ́ àfipàdé lọ́la ò wá dénú yẹn bá pín kó kálé kó kakó ìmọ̀ràn yín náà sí kókó ẹ mọ́ gbàgbé ẹ̀ kó mọ́ ju 5 lines lọ ẹ̀yin tẹ́sẹ̀ join wa bá a ṣe ń ṣe ń bèrè oró ilé wa èèwọ̀ bòmí ni ẹ mọ́ bínú sí a o. ó dáa kò ní júbà náà lọ sókè lọ́bẹ̀ oge àfipàdé lọ́la o. God bless you and I love you.